báyìí fún. Àmọ́ kí n tó go into rẹ̀, bàbá wa pátápátá olórí aládé gbogbo tí mo lọ bá ṣàjọyọ̀, wọ́n tóbi lọ́wọ́ mi, wọ́n jẹ́yàn tó tóbi lọ́wọ́ mi gan-an, wọ́n jẹ́ ni àpọ́nlé mi, wọ́n jó ní tìjú mi. Otherwise mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún ọmọ àlè, ọmọ játijàti, ọmọ ọ̀ràn kíran, ọmọ lẹ́lẹ́, ọmọ gọ́tà tó jẹ́ pé tán bá gbé sórí bẹ́ẹ̀dì ó máa padà jábọ́ padà ní sínú ṣáláńgá tó ń pè ní Bose yìí. Èmi mo fún ní life. Ayé tí gbogbo wọn rò pé àwọn ò lè jẹ̀bi tán rò ní gbogbo wọn ti bára wọn náà ṣe gbé dá olórí shit sórí. I'm not going to address any one of you as olórí àti Tọ́pẹ́ wa Ashley. Kankan náà yín mi ò lè address yín as olórí. Tẹ́ bá dé palace ọkọ yẹn jẹ́ kán pè yín lólórí. When I address you online, I call you by your name. Tẹ́gbẹ́ ń bí go. Igi mú jìnnà sórí. Òjò ló rọ̀. Ẹ bá bá mi lórí street, ẹ bá bá mi dánwò, máa fúlọ̀ yín. Tẹ́ bá fúlọ̀, máa fúlọ̀ yín, máa rán yín sáwọn tó jẹ́ sàwáwò mi nínú ilé yín, nínú ilé ibi tẹ́ ti wá. Tẹ́ bá lẹ́kọ̀ọ́ pé wà uncultured, èmi náà akaṣọ lójú fún yín, máa rán yín sáwọn sàwáwò mi nínú ilé, so that next time tó bá fi ṣe ẹrú rán yín, ẹ máa fi tọmọ jẹ. Ẹ wo bẹ́ ṣe wẹ́ra yín nínú ẹrọ̀fọ̀ nítorí ọmọ ẹrọ̀fọ̀, ọmọ ẹlẹ́rọ̀fọ̀, ọmọ játijàti tó ń jẹ́ Bose. Ta ni Bose? Ta ni Bose? Guys, for èèyàn láti wọnú, you know what she did? Nígbà tí mo ti bá bàbá ṣe àjọyọ̀ ọjọ́ ìbí wọn tán, níwọ̀n tí mo rò pé capacity tèmi ká, I don't have to be everywhere. Bàbá yẹn dá. Bàbá yẹn ṣe yẹn ẹ̀ ṣe àṣọyẹ ẹ̀ pa àwọn èèyàn wá ni. Ẹ bá mi ṣe àṣọyẹ ẹ̀ pa àwọn èèyàn wá. Ẹ bá mi invite àwọn èèyàn, ẹ love, like, invite and share. Ẹ máa invite, ẹ máa tag àwọn tìyín. Ọlọ́wọ́ ṣíbí. Òun ló mú ọmọbìnrin ẹranko játijàti, ọmọ ọ̀ràn kíran tẹ̀ ń wò lójú fọ́nrán yìí wá. Alunipa. Ó dẹ̀ já ojọ́lá bàbá o. Ọlọ́wọ́ ṣíbí gan jọ mi lójú. Tó bá jára àwọn ọmọ ìrankíran tí wọ́n ń kó kiri tó ń gbéṣẹ́ fún lórí social media tẹ́ ń sanwó fún kán máa ṣiṣẹ́ bí. Wọ́n á ti nù ẹ́ torí wọn ọ̀rẹ́ yín ọ̀kọ́ wọn àwọn ọmọ foster care. Àmọ́ as much as bí mo ṣe feel disappointed pé Ọlọ́wọ́ ṣíbí ó múnú bí mi, bẹ́ẹ̀ náà ni mo ṣe wà proud of her pé kò dojú tì mí. Because kí ni ká ti gbọ́? Ẹranko níwọ, ẹlẹ́dẹ̀ níwọ, láti wọ Bose o láti dárìn inú ẹrọ̀fọ̀ ẹ̀. Anáwó lórí tó kù tó ń bá ẹ rìn nínú palace yẹn, wọ́n ní show me your friend. We can see the reflection of their image in you, Bose. Tọ́pẹ́ lọ́rẹ̀, ìwọ reflection Tọ́pẹ́ is in you. You reflect in her. It takes two to tango. You and I have never gone to any social media gathering before. It's because èmi àti ẹ ò lè ṣọ̀rẹ́, mo sọ fún ẹ lánàá lójú bàbá. When Baba said ọ̀rẹ́ ni, mo ní bàbá mi olórí aládé gbogbo. Mi ò lè jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú ọmọ ọ̀ràn kíran ọmọ ẹlẹ́rọ̀fọ̀ yìí. Tẹ́gbẹ́ ń bí go ti gbàgbé nǹkan tó máa ń pè mí ni ìyá wa ni. Ìpọ̀nrí máa pọ̀pọ̀ ìyá láyà ìpínlákù ìyá láyà ẹ̀yẹn náà ni mo sì jẹ́ Bose. Alunipa. We should call on the executive state governor of Osun State that one of his royal representative assaulted someone in a public place. You assaulted someone in Baba's palace in a public place. What a gross, public misconduct, antisocial behavior. Èmi ò ní pè yín lólórí. You see, it's by character no ma fi mú lórí. Wà ti rí pé ọmọ gáràjì ọmọ ìrankíran ọmọ tí ò já mọ́ nǹkan kan ní ẹ lánàá yẹn. Orí tí mo ya fakọ sí mi ya ṣe bí ẹni pé mò ń gbọ́ pé yàrá ìyá ẹ̀ ń sunkún òun gbó lẹ́yìn mi. You know, day before yesterday on Saturday, before kí n tó sọ yẹn, I didn't just go there. Mo lọ ní invitation ni. Bàbá mi olórí aládé gbogbo.
inú wọn máa ń dùn tán bá ti rí mi. Béèrè lọ́wọ́ àwọn tó wà ńbẹ̀ ńgbà tán rí mi. Inú wọn dùn. Wọ́n bá mi ṣẹ̀fẹ̀. Wọ́n dá Abike, I'm so glad to see you pé ní yóò yẹ ká pa màálù ni. Wọ́n ló yẹ ká pa màálù. Abike ló jọ sí mi gẹ́rẹ́ báyìí. Mo ní bẹ́ẹ̀ ni bàbá. Bàbá lẹ jẹ́. Ẹ̀yin náà tóbi lọ́wọ́ mi jù bẹ́ẹ̀ lọ. Ọjọ́ ìbí yín ni a gbọ́dọ̀ ṣe ni. A gbọ́dọ̀ jọ ṣe kí mo gbọ́dọ̀ yọjú sí yín kí bá yín ṣàjọyọ̀. Inú wọn dùn. He welcomed me. Wọ́n introduce mi sí gbogbo èèyàn bẹ́ẹ̀. He kept saying wo bó ṣe wá fine, ó ti wá fine gan Abike. Ṣé bójú ló mọ ohun tó lónú wọn rí mi sójú. Bàbá kept on, ẹ mọ̀ kí bàbá máa ń ṣàyàn. Oh beautiful, but everybody akọ̀rẹ́rìn ni. Bàbá is one person tẹ́ bá wà pẹ̀lú wọn mo máa ń sọ fún yín pé there's never a boring moment. Àwa ń bẹ apá wọn ṣeré apá wọn ṣàjọyọ̀. Nígbà tí mo ṣe tán, I think I left there around 2:30 a.m. in the midnight. I went on my own. Gbogbo wa wà ń bẹ à ń bá wọn ṣeré ní palace wo òru yẹn ní àlejò sì pọ̀ rẹpẹtẹ o. But few were left. Bẹ́ẹ̀ kúrò bẹ́ẹ̀ láago mẹ́ta àwọn tó sì máa hàngì síbẹ̀ fẹ́ rí bàbá fẹ́ rí bàbá. Atache ló ṣe dọ́dọ̀ mi Bose. Ọmọ ọ̀ràn kìràn ni ẹ́. Mo sọ fún ẹ pé kó tó mọ èmi Abike, mo fẹ́ kó fi past achievement yẹn láyé. Mo fẹ́ mú àwọn gathering yẹn, mo fẹ́ rí àwọn èèyàn ẹ. Show me your friends. Let me see them via pictures. Give me a little bit of an insight. Sínú past ẹ Bose. Kí yàlá ìyá ẹ pín lápò yàlá ìyá ẹ tó rùgà sẹ́mi lẹ́ni. I would like to have a peep into your background. Mo fẹ́ wo past ẹ, mo fẹ́ wo àwọn caliber ẹ, àwọn company ẹ. I want to see the kind of people you keep as friends. Wọ́n ti rí pé olórí burúkú group of àwọn olórí burúkú ni gbogbo ẹ̀yin ọmọ òṣì ọmọ ìrankíran àtàwọn ọmọ tó ń gbéṣẹ́ fún lórí social media. Ṣé bójú wa náà ṣe ṣorí burúkú náà ṣe ṣẹlẹ́yà ń bí báyìí. Ṣé bá rí gbogbo ohun tán ṣe bá ara wọn tán bá sùn ara àwọn olórí burúkú tó ń gba pátán di gbogbo wọn. It's a shame. Pẹ̀lú evidence ni kò yàtọ̀ sí tiẹ̀ náà. Oore ni mo ṣe fún ẹ. Now, mo bá tèmi lọ níjọ́ pátì bàbá. Nígbà tó di ìjọ́ Saturday, right? Wọ́n ní wọ́n fẹ́ ṣe mímọ̀ whatever award in the palace. Mo wà pẹ̀lú olórí Adérónkẹ́ àjọdúró nínú palace. Bàbá bọ́tà bá ní pé bóyá gbogbo yẹn tẹ̀lé mi ká lọ. So when we got as soon as Baba was in the front and Emi Olori Aderonke and so many other people, we followed Baba out. But Baba ní pé everybody tó wà ńbẹ̀ ni ẹ tẹ̀lé àwọn ní show. Bí kí o ti wà ńbí kíní kan bẹ́ẹ̀ ni sà. Gbogbo wa kí wọ́n tọ̀wọ̀tọ̀wọ̀ awólẹ̀ àdè tẹ̀lé wọn. Bàtà data. I was not telling Olori. I said, I'm going to my hotel. That I'm feeling sleepy. That I don't think I want to go to where we were meant to go with him. But I would like to go back to my room. So I went to Sherry Bishop, my butter to my step out by Mokoba, Molori Buruku, Elede go, Omo Jati, Bimoshe Banye. When since she did what she did, she has not seen me. In 2023, Toti Shiori Buruku to Sheyen. Kò tí fojú ẹ̀ kàn mí láti gbà yẹn. So she was shocked to see me. She was so fucking shocked, pardon my language, to see me for the first time. Lẹ́yìn tó ti dálẹ̀. Ṣé mo ó ti ṣàtàché máa oríṣiríṣi èèyàn around me. She didn't just come pé kí n fóun lọ́kọ. She came to round my people up. Ẹ wá nígbà tó gbé kí lorúkọ boy tó ń ṣe PA wa Adéfẹ́mi tó ní kí yẹn kọ́kọ́ lọ parọ́. Pé òun ọmọ Ilé Ifẹ̀ ló ṣe fẹ́ lọ joyè. Tí yẹn náà gọ̀. Ọjọ́ ń gbé kíní ìsọ̀n gbé tọ́ sáyà kiri yẹn náà àdálẹ̀ mo kàn máa ń wo gbogbo wọn pé I don't know why life is a race, is a wrestle for some of you. Why you cannot do your own thing uniquely, why you have to snatch from people, covet what belongs to others. A ní kún tí mo fi jù yín lọ láyé nìyẹn. Ta ni ìwọ rúdurùdu rádaràda tó dàbí àjẹkù obì. Tọmọ tó bá jẹ obì kú ṣó mọ bó ṣe máa ń rí.
mo wo ẹjọ́ tí mo rí ẹ tó mo kọ́kọ́ rí ẹ your first appearance the first day I met you I was shocked to see pé wọ́n sọ pé o wá from the state you look at yourself ìpínlẹ̀ kò yálà ìyá ẹ̀ bọ́ sí ẹ̀ o ò lè faṣọ mú ìwọ́lẹ̀ tèmi ìmúròde tiẹ̀ o ò ní you don't have what it takes o kàn gbọ́kọ́ náà ń ṣe olórí olórí ọlọ́ṣẹ́ ló yẹ kó máa pè wọ́ olórí ọ̀pọ̀rí máa ń rùn bọ̀nàbọ̀nà ìwọ kọjá àwọn olórí. When she saw me she was shocked ṣẹ́rí bí ẹ mọ̀ pé òun ló ń gbé orí now nígbà tí mo máa ń sọ fún yín pé inú palace yẹn ni wọ́n ti ń gbé gbogbo nǹkan tó lórí burúkú ọmọ kárí ilé alágbolé yẹn máa wá ń sọ mo sọ fún yín pé everything all these bloggers do is coming from àwọn èèyàn insiders and part of the oloris and mi ò hide sójú mi ni mo fi sọ mẹ́ ara àwọn tó ń wà níbẹ̀ tó ń ṣe olórí bàbá are part of the people giving them information about the things happening there. They are part of them. They are part and parcel of this fracas under fake profile. Mo fọwọ́ sọ̀yà ni. Mi ò hide láti sọ. Do you understand? So ṣẹ́rí bó ṣe rí mi yẹn nítorí nǹkan tó ti sọ fọ́mọ olórí burúkú. Ọmọ òfò. Ọmọ játijàti nǹkan àjẹkù nǹkan panu nǹkan àlejò orí Facebook yẹn. Ṣọ́ọ̀kì kọ́kọ́ gbé bó ṣe rí mi. The angel Lolo, she is in the hospital. She's in the hospital as we speak. She's in the hospital. Yes. There's no big deal. Each and every one of you knows that Lolo, she be sensitive. I was just laughing. But I'm going to lórí burúkú kí lorúkọ àṣìírí àṣòṣì mámọ̀ arúgbó ọjọ́ yẹn Esabod tí wọ́n sọ pé wọ́n ná èmi. Mo ní kò sí bàbá ńlá kú bàbá ọmọ ẹni tó máa tó bẹ̀ láti ná èmi. Ní fẹ́ dán wò. Agbodidi ẹran á gbé èèyàn lọ́wọ́ yín kó tó sinmi. Ní fẹ́ dán wò kò ní sẹ́ni tán bí kú nínú yín. Yálà olórí ọba tó ń rè ní o àbí wọn ò ní bí yálà ìyá ìjọ tó lórí kọ́kọ́ bá lòun yájú òun gbá ọwọ́ gbọ́wọ́ náà èmi máa lù bọ́lẹ̀ bí wèrè adé orí ọkọ̀ àṣẹjẹ máa lù nílùú bàrà ìjọ tó lórí kọ́kọ́ bá lórí òun yí orí òun yí are they fucking crazy ẹni wojú ni ẹ̀yà wèrè ni. I was mad yesterday mo ní ọlọ́wọ́ síbí gbá tiẹ̀ padà ó ní no àǹtí mi. Mo ní ọlọ́wọ́ síbí gbá tiẹ̀ padà ó ní no àǹtí mi ó ní òun ò ní gbà. Inú bí mi gan right in the palace ọlọ́wọ́ síbí mo ní kó gbá padà ó ní rárá àǹtí mi ó ní mi ò lè ṣe lọ́dọ̀ bàbá ọmọ bíbí ire nìyí olórí burúkú ọmọ ẹrú àwọn ọmọ kan ọmọ ranù ọmọ tí nǹkan kò òbí adójútì ní obìnrin òun ni wọ́n bọ́sẹ̀ ìlẹ́jẹ̀ sí. Wo bó ṣe kó yẹ̀yẹ́ bá ọkọ ẹ̀ lánàá wo bó ṣe kó ẹ̀sìn bá ọkọ ẹ̀ tó bá yá wọn máa rí yín lẹ́yìn àwọn ìyá Esther Ajayi mo rí ẹ tó ti ń ṣe pẹrẹpẹpẹ mọ́ Olúborí náà. All you want is connect ihun tó lò mí fún nìyẹn mi ò mọ̀ ẹ́ rí mi ò mọ̀ ìyá ẹ̀ rí. Ìwọ rádaràdà and that's why I just asked you to give me an insight just a snippet into your past. Show me your people. Let me see the kind of caliber àwọn èèyàn tó ń rò pẹ̀lú. Allow me to meet your past companies. Bose, this is the best thing. Nílé ayé láti jọ́tán ti bí ẹ láyé ẹ. Ibi tí gbogbo yín ò rò pé tí máa bára yín lẹ ti bára yín lẹ ṣe gbégbéraga wọ̀. Kò ń ṣe ní lo tí ń bá Tọ́pẹ́ ṣe mo rí ìwà àti Tọ́pẹ́ mi ò ráyè olórí Tọ́pẹ́ kankan mẹ́ bá dẹnu lé ọkọ yín ẹ lólórí. I'm not addressing anybody as olórí. Mi ò sínú sàwáwù ẹ̀. I saw her body language yesterday. Mo report ẹ fún bàbá mo sọ Tashley náà. Tẹ́ bá fẹ́ flex tẹ́ bá wà within palace ni àwọn ẹgbẹ́gbẹ́ragalẹ̀ ẹ sọ́lẹ̀ má torí ọmọ ọ̀ràn kíran ìbàbágò ọ̀ràn yín ṣẹ́. The only principle that I am obligated to be quiet for is that Baba, because I respect him so much. But tẹ́ bá ṣe yamayama máa serve gbogbo yín ní yamayama máa yá aṣọ yìí yín bí tẹ́ ti yá aṣọ yìí mi. I let Baba know kó ọmọ mi tẹ́ gbá lójú èmi lẹ nà. Èmi lẹ nà. Èmi lẹ fi ìwọ̀ sí ẹ mọ̀ọ́mọ̀ àtàkọ́ lọ́wọ́ ṣe bí bóyá ọwọ́ yín ò ká mi. Àbí kẹ́ gbóná jù fún yín láti gbé.
ẹ lè máa bínú orí kẹ́ máa kùn kẹ́ máa wúgẹ̀ àmọ́ ẹ mọ̀ bẹ́ ṣe máa wá bá mi wọn ní bí kankan nù yín dá I keep saying má floor yín beyond your imagination má rán yín sáwọn tó jẹ́ sàwáwù mi nù lé ìyá yín àti bàbá yín I don't care tẹ́ bá sọ pé ẹ wà uncultured tẹ́ lack etiquette tẹ́ ní decorum then I'ma play the same way with you mi lè jẹ́ kẹ́yìn ọmọ játijàti kan fi mí shine mo fi ọ̀wọ̀ fún bàbá torí ọmọ kọ́mọ mo òṣì lélẹ̀ ṣe rí bó ṣe rí mi lálẹ́ Saturday yẹn she was shocked ó fẹ́ lè wọlé yẹn ọmọ wèrè ọmọ Bose yìí you know I don't understand this is a place I took you to èmi mo mú ẹ débẹ̀ èmi ipasẹ̀ mi and you see kọ́lọ́n kó bá wa kẹ́ bàbá kọ́lọ́n kó jẹ́ kẹ́mi bàbá gùn nítorí bàbá ni mi ò ṣe ní fà lọ títí kọ gbogbo ohun tó yẹ kágbàlagbà ṣe ni bàbá ṣe lánàá bàbá yẹ̀yẹ́ bàbá sọ pé ìjẹta so you see that ìjẹta tó ṣe rí ní òun àtọkọ ẹ̀yẹn tán shock because they thought they have gotten away with everything they did to me èèyàn kan ní what did they do to you jẹ́jẹ́ mi ni mo jókòó ńgbà tí mo ṣẹ̀gbẹ́ ọmọ òṣì ọmọ àfibí sólóore tó ń pè ní Bose yìí lọ sọ́dọ̀ eléjèsè máa ń tẹ̀ ń wòye fún ara ẹ̀ ló wá bá mi ló sọ pé ọmọ tó gbé wá bá òun ó mà ti fẹ́ gba ẹ̀mí lẹ́nu òun láàrin 6 months ó ní kí ìyálé òun fòkó níṣó ó pọ̀ ọmọ àkọ́bí ọmọ ìyálé ẹ̀ ó pè lọ́mọ àlè pé kí bàbá lọ ṣe DNA níwọ̀ tó ṣẹ̀ṣẹ̀ dé àṣẹ tó rí pálí ọkọ tó fílẹ̀ ní Amẹ́ríkà ó wá fẹ́ wá máa pa ní Nàìjíríà lọ́dọ̀ ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ introduce ẹ sí Ọlọ́run ló mú mi is good because I remember I told Baba when I wanted to do it and Baba say Abike inú ẹ ti dájú asọ náà lójú gbogbo wọn bẹ̀ lálẹ́ àná just be careful and I listened to him I wouldn't have found myself where I am today with this pig ọmọ ẹlẹ́dẹ̀ ọmọ ọ̀ràn kí ìran yìí ọmọ tí nǹkan kò bí olórí burúkú. I was mad yesterday. I feel like crushing her. You don't know me. Wọ́n sọ fún yín. Tẹ́ bá lè ya wèrè gbogbo yín ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn tẹ́ wá lánàá yẹn. Tó bá pa wèrè ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Kò ì tó 1/10 wèrè tó wà lọ́wọ́ mi. Ẹ sá. Àyà yín ajá. Ẹ jẹ́ ká pé why did I do it? I'ma have you dealt with the same way you come for me, I go for you all. Drag you. Right? Ẹ ti pick a wrong victim. But mo fi ọlá yẹn fún bàbá. Mo fi bàbá gba nǹkan lọ́wọ́ mi. Mama fún yín jẹ every day. Because olórí tó bá ti ní ní tìjú, lépo lójú wọn ọkọ yín, àkọ́gbà nìyín. One should not be reserved láti serve yín back. Ìsọ̀rọ̀ wọn lóhun ní gbèsè. Mo rò pé mo ti ń lọ sáàfin yẹn ńsìn àṣẹ díẹ̀. Gbogbo ọjọ́ tí mo dẹ̀ ti mọ ọkọ eléjèsè tó wò yìí. That's why I went to him yesterday. Ibi tó park sí. Because I was mad. As I was coming back when Baba called me to return to the palace immediately that I must not go. We must not leave angrily. Máa fẹ́ rọ́ lọ́wọ́ síbi nǹkan tó ṣe fọ́lọ́ síbi tó rí. Gbogbo èèyàn náà ti pé àwọn. Gbogbo èèyàn náà ti pé àwọn. Pé ìhun tọ́mọbìnrin yìí ṣe lé ní o. Allow me to block this Ade. Ó ní ṣe oríire tìran ẹ̀. Ó ní ṣe oríire tìran ẹ̀. Ade àbí kí náà ń pè ẹ́. Mo ti jù ẹ́ sí ṣáláńgá. Ẹ máa wá síbí olórí burúkú. When you ask me what is Olowoshibi doing in the palace, what is Bose Koiki Elejese doing in the palace? Olórí burúkú. Ṣé ìran àtìrandírun ẹ̀ wọ́n ń dọba? Àbí wọ́n tan mọ́ wọn bẹ̀? Ṣé bẹ́ẹ̀ mi mo mú débẹ̀? Ṣé Bọ́lá mi ló lò débẹ̀? And I'm glad Baba told her to her face yesterday. Baba said, ṣe wọlá orí ọjọ́ kan tàbí kẹ́ ṣe fún yín. Pé Bose gbogbo ohun tó dá ohun tó ń jọ lẹ́ǹbí lẹ́nì. Baba ní pé Àbíkẹ́ ni. Èmi ò kú mú ẹ rí, òun ló gbé ẹ wá. Baba now told this man as well. Pé Baba, èmi ni mo introduce yín sí Àbíkẹ́, true mi l'Àbíkẹ́ ṣe mọ ìwọ Elejese. Àti gbà yẹn dẹ̀ l'Àbíkẹ́ ti ń tọ́jú ẹ. Elejese tó ń ṣe dáadáa sí ẹ.
pé kí ló wá dé tẹ́ fi bí sólóore tẹ́yìn méjèèjì ò lè wọ ọlá òre jọ́ kan àmọ́ ńgbà tó ti gbó lórí burúkú ajá dìgbòlugi èmi ò ní pé lólórí gbogbo kingdom kan ni kingdom tó wà nù gẹ̀ẹ́sẹ̀tì ẹni tó jókòó yóò ní palace ọba tí ò bá ti ní palace kì í ṣe ọba lọ́dọ̀ tàwa pálọ̀ lẹ kọ́ síbẹ̀ lẹ hangi ṣẹ̀kẹ̀rẹ̀ ìlú tó ń pè lélẹ́gẹ̀ẹ́sì gangan kì í ṣe ibi tẹ́ ń pè ní palace ẹ lọ́ọ̀lù yín tó bá fẹ́ jó lórí tó bá kọ́ pè yẹn lólórí sọ fọ́kọ ẹ kó gbé ẹ lọ sí ìlú tó ń pè ní elégẹ̀ẹ́sì yẹn gangan bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀ kẹ lọ jẹ́ ń bẹ̀ ẹ jẹ́ ká wò ó ká gbúrò yín látọ̀run àmọ́ mo wọ láti bàbá bàbá gbà torí mi ìbá balẹ̀ jẹ́ rẹ́rẹ́ àti rùn nǹkan táwọn ìrẹ́rẹ́ àti rùn wọ́n ti káwọn tó máa kó àwọn tó máa gbèpè gbogbo wọn rẹ́rẹ́ àti rùn máa ti balẹ̀ jẹ́ bàbá mọ̀ torí jẹ́jẹ́ bí ni máa jókòó bọ́ kí wọ́n mú àlè olórí burúkú ọmọ ọ̀ràn kí ràn bọ́sẹ̀ kó ìkì elégèsè tó rèéyàn bí ẹ kò wá wo àdúrà ọlọ́wọ́ síbí àìfẹ́ ní pé ní àìfẹ́yàn pé mo wà àwọn olórí náà tí gbogbo wọn dàbí ìjàbẹ́ ọbẹ̀ wọ́n rí tántálá nílẹ̀ mélòó ni sáìsì gbogbo wọn 2x2 1x1 tó ń ṣe bí èèyàn gidi gbọ́n bá bàtà lẹ́sẹ̀ tọ̀ ṣaraṣá ni wọ́n rí àwọn desperados tó lọ kó sí wọn nú sọ fún wọn pé ìran ọba kan kì í jẹ títí o mo sì ń bọ̀ lórí ẹ̀yìn ohun tẹ́yìn náà dánwò lánàá torí mo rí pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ lẹ́ni notify àwọn blogger yín online but you know for some reason that wasn't me that played out day before yesterday you know mo kọ ẹ mọ kíyàn kọ dákẹ́ because right in my head mo rò pé èmi kì í báyàn ní public kíní mi ò ṣe é rí láyé mi gbogbo rọ́tẹ̀ pamọ́ mi ìbàjẹ́ tẹ́ ẹ ṣe tó everybody said it in the palace pé jọ́ tí ìyá yìí ti ń wá síbi báyìí pé Abike ò bá anybody jà publicly rí Abike has never had any form of altercation pé wọ́n ń jà wọ́n ju ọ̀bọ̀ most of àwọn ọmọ tẹ́ pé yín lólórí gbogbo wọn náà ti ṣe ń bẹ̀ yẹn gbogbo wọn tán dọ́gbọ́n tẹ́ máa kíní kan omi òdùwà ẹ ti ṣe rí tẹ́ máa jàjà ó ṣe exchanging words becoming tẹ́ máa constitute nuisance that I know of mo kàn dákẹ́ ni so you will not dare use me as a pawn to satisfy this miscreant thug pig olórí burúkú tó wà wájú lórí screen yìí now nígbà tó rí mi níjẹta mo rò pé olórí burúkú ọmọ ẹlẹ́sẹ̀ kẹrẹ ń bùtù yẹn as soon as I came out of the palace that she sighted me she became very uncomfortable ó máa rí bẹ́ẹ̀ pé èmi ni mo mú ẹ débẹ̀ ọ̀rẹ́ níwọ̀n ibi tá a mú yín dé tá a pè yín pé kẹ́ ẹ wá jẹun dé ẹ sì mú wa lọ́wọ́ ẹni kan gbàdá wa kan fi ṣá wa lọ́wọ́ kúrò ń bẹ̀ olórí burúkú Bose ẹ̀dẹ̀ ṣe mọ nǹkan tó wá ṣe ó kàn step aside ní bó ṣe rí mi pé àtẹ̀lé bàbá got into his car and àwọn ti lọ ní I was looking for Lórí Adérónkẹ́ pé ẹ wo èmi ti ń lọ o ẹ máa ṣọ̀hún dáadáa èmi kàn lọ ń tèmi mo rí òun mo rí elégèsè I didn't say a word I walked past them wọ́n ní àṣebàjẹ́ ẹkú ara fún ṣé mọ̀ pé kí n dákẹ́ kí n jẹ́ kára máa fún ẹ̀rí ọkàn máa jẹ́ wọn ṣé mọ̀ pé bẹ́tà ju kí ni mo fẹ́ sọ̀rọ̀ pé so ojú máa túnra rí táwọn Yorùbá ń sọ pé òwe àkàlà ṣóhun rè gbogbo ṣẹ́ ibi tí wọ́n Bọ́sẹ̀dé ṣe lẹ́yìn tí mo ṣí ẹ lóore tó wá fi ibi san mi tó bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́ káàkiri mi ò mọ̀ ìyá ẹ̀ rí mo mọ̀ ìyá tó bí ẹ mi ò mọ̀ bàbá tó bí ẹ mo dẹ̀ gbé ẹ látòrí Facebook látòrí social media ìwọ tó jẹ́ èèyàn tó bá àwọn èèyàn gidi dine àwọn ìrìn láyé ẹ mo wá sọ ẹ́ dé èèyàn mo wá jẹ́ kó wọ náà jẹ́ ni tí ayé tó wọ́n ń ṣe olórí wọ́n ń wólẹ̀ fún ẹ bó tiẹ̀ jẹ́ pé olórí fẹ́ẹ̀kì olóṣì palaceless nìyí ìwọ náà wá ṣe bí èèyàn gidi l'Amẹ́ríkà àwọn ará Amẹ́ríkà bá pè mí pé heje ó máa rubbish ara ẹ bó ló ti rọmọ rádaràda yẹn ṣe bí gúrúùpù òun ló ti ń ṣiṣẹ́ mo máa rí ẹ lórí fídíò tó bá pè mí ìyá wa ẹ ṣọ́ra fáwọn èèyàn o tẹ bá ṣe pàdé wọn tó ń ṣe ìyá wa jọ́sẹ̀ bọ́mọ olóṣìkẹrẹ ń bú to my sister you come for my sister I come for you ẹ yà fún wọn àwọn abatẹnijẹ́pa mi ń kú olè alọ́nilọ́wọ́ gbà òun ni wọ́n ó máa pè mí láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lórí fídíò ìyá wa ṣe ti gbọ́ pé ìyá wa kìnnìkan àjọ máa rẹ́rìn mo rò pé yàn dáadáa ni
ìgbà tó yá mo notice pé ọlọ́wọ́ síbí tó gbé wá ó gba ọlọ́wọ́ síbí sẹ́gbẹ̀ẹ́ so wọ́n máa ń sọ kankan mọ́ ní kí ló dé tẹ̀lé pé ọlọ́wọ́ síbí tó mú yín dọ́dọ̀ mi mọ́ olóbó òun jọ kan ó dọ̀ mo níbo òun ló mú yín dọ́dọ̀ mi because that's the kind of principal I am. She introduced you to me. You cannot suddenly want to become my friend and sideline whoever that brought you to me. Yes, you claim to be a fan, diehard fan. Ìwọ ló ṣe ọmọ ní dọ̀tí ẹlẹ́dẹ̀ ilé rí lára ọmọ ọ̀ràn kíran tó rẹ̀ yàn bí ẹ. Wọ́n lò ń fáwọn kan lára àwọn olórin 500,000 sínú àkáǹtì wọn. Wọ́n nítorí ẹ̀ náà ṣe ń gbé ẹ gẹ̀gẹ̀. Ìwọ ló ṣì ọmọ tó rẹ̀ ní bí ẹ. Ó rẹ̀ ní bí ẹ Bose. Ó jẹ gbèsè ń ṣọ́ọ̀pù mi ó káṣọ ó sanwó. Mo sọ fẹ́lẹ́ jèsè lánàá mo ní mo yá yín lówó rí. It's still in my transaction. Ìwọ tí gbèsè pa ẹ́, ìwọ tó ṣe irun tó sanwó, ó sì wà ń bẹ̀. Ìwọ onídọ̀tí tí òkè ò bá sàlẹ̀ mu. Ìwọ tí gbogbo ara ẹ Bose tẹ́ pé filthiness ni. How dare you walk up to me Abike? Ọba obìnrin lèmi náà. Àgùntàṣọ́ ló 6 footer. Ṣẹ́rí bó ṣe rí mi tó ti lọ fún àwọn tó rí Facebook ní information wọ́n bẹ̀rẹ̀ sí ní type àwọn tí rí o she's here in Nigeria what do I care? I just sent it to Baba. I say Baba sir kábíyèsí mi ní ẹ wo ìsinsìn tí ọmọ burúkú yìí rí mi nínú palace jẹ́ mọ̀ kó ti lọ notify àwọn tó wà lórí social media. Ibi táṣìírí ẹ̀ ti máa tún ní gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá. They staged it to humiliate me. I thank God because ẹ mọ̀ pé àwọn kankan máa wà ẹ mọye náà tèmi ti fi ara wì ní wọ́n bí aláyẹ ẹ̀yin olóṣè ẹ̀yin olórí alábànà onídọ̀tí tẹpẹ́ra yín lólórí wọ́n bí yín reke farawí irú náà tèmi ti èmi ò farawí náà torí mo wà desperate láti fẹ́ ọkọ irú yẹn kọ́ o mo farawí náà ogun gangan kíyàn lọ sójú ogun kan parọ́ mọ́ ni kan dìtẹ̀ ni kan gbógun ti ni kan ṣe ìrìkíṣí ẹni ká ṣoore fún ni kan fi ibi sùn lóríṣiríṣi from one episode to the other. Betrayal left and right indoors, outdoors. Ó máa ń strengthen èèyàn ni, ó máa ń sọ̀yàn dá lágbára, ó máa ń sọ̀yàn dá kíkanjú ni. Akíkanjú ni èèyàn máa ń dà tẹ́ bá fẹ́ gbọ́. A ní kinní kan tó bá máa pani kó pani èyí tí ò lè pani kó dákẹ́ kó yé dúnmọ̀ òun mọ́ni. I got toughened up in the furnace. In case you don't know. My threshold for pain yálà yayin ò lè ní òun ni mo ṣe wẹ̀ lánàá bí mo ṣe wẹ̀ ìwọ ọmọ ọ̀ràn kíran ìwọ ènìyàn kéèyàn ìwọ ẹranko Bọ́sẹ̀dé gbogbo ará Amẹ́ríkà tán bá pè mí pé èjè báwo lẹ ṣe lówó pé ṣe mọ gá yìí ṣá pé irú onídọ̀tí wo lẹ lọ gbé wá sí sáko yín abẹ́rò pé yàn gidi kan ni ó gbọ́kọ tó bímọ fún ọba ti ẹ̀jẹ̀ náà ní l'Amẹ́ríkà mo deliberately má bú bàbá yẹn púpọ̀ lánàá ni even though wọ́n ṣe mi wọ́n ṣe ẹlẹ́dàá mi. So bá ṣe bá ti wá lọ ṣe ń gbọ́ fún mi bàbá ń ṣe kí níjọ. Ṣúyẹ yín bẹ́ẹ̀ mi ṣe bá tèmi lọ. Tí mo sọ bàbá pé ẹ wò wọ́n tún ti bẹ̀rẹ̀ o Bọ́sẹ̀ tún ti bẹ̀rẹ̀. You see because Sherry nǹkan tó fẹ́ fi spite mi. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò kí ń spite me to be candid. Do you understand? Ó fẹ́ ṣèṣe pé ó mú mi dé bíbọ̀ àti tó jébo ló ṣàlọ́wọ́ ó kú bá bẹ́ni tí ó bọ̀ ó hàn fẹ́ na ẹ̀yìn mi wá ẹ fẹ́ ra yín ni when you marry yourself to the man you desperately want to be with. And I've always had one slogan here. I said I'm going to stay on my own till a man will beg to have me. I will not beg to be in a man's life. Regardless of the man's status. I must be well desired, well respected, well missed in his life. He must realize that I'm not there. He should yearn to have me. He should miss me when I'm not. I should not be the one to be running after a man like you do. Biti mo ti wá wọn kì í fowó fẹ́ ọkọ. Àwa kì í máa sáré lé ọkùnrin kiri gidigidi. Love is a two-way thing. I'm not one of those desperate ones. Mi ní sọ pé mo máa commit suicide kọkùnrin bá lè fẹ́ mi pé okay out of pity kó má bá commit suicide let me take her in. No way. I ain't gonna say that. Ìyẹn máa devalue mi. Ẹ̀yin ẹ̀ ní value. Because I remember the first time you came to Nigeria.
ó di ẹrù mo ní kí ni gbogbo pọ́ọ̀tì bí àwọn òkìrìkà kíní àwọn Èkó Dùmọ́ta Balógun tó kó wá yìí. Remember you even said you brought me some. Èmi kì í gbèrú ẹ̀ jẹ́ kán sọ fún ẹ. Mo rí pé ibi tójú ẹ láde wọ́n mú àsè. Ìwọ nàgò. Ìwọ afọ́jú fashion. Ìwọ lóòrùn. Ìwọ classless motherfucking bitch. Bose, olóòsì mi náà. O lè rí mi àwọn olórí inú palace bàbá mi àwọn mi wà nú wọn tẹ́ mú lọ́rẹ̀ bóyá levels yín jọ ni. O lè mẹ́mi lọ́rẹ̀ mo sọ fún bàbá clearly lánàá she cannot be my friend. You're my friend. Wọ́n rẹ̀ mi àti ẹni social circle papọ̀ dáadáa jọ máa lọ party. No. I went as a godmother níjọ́ tí bàbá yìí ṣe birthday. Mo ná owó mo nọ́ra máa post gbogbo fídíò yẹn síta. Èmi máa ń fi owó bá tiẹ̀ jẹ́ ni mo máa ń fi sọ̀rọ̀ gbé yín. Eléje says one baba around Kábíyèsí tẹ́ pé mo máa ń look after. Baba said it yesterday. I went to him, I told him near his car. Pé ẹ̀yin wá náà mi lọ́mọ. Olórí burúkú ọmọ dìgbòlugi ajá. Ó tó mi wo mo sọ fún wọn bàbá orí pẹ́nu palace lánàá mo ti sọ pé ó tó mi tí má ní kí n lù ẹ́ máa lù ẹ́ ò ní mímọ́ within 10 minutes Bose ò ní mímọ́ ò ní wọ́n á gbé ẹ jàlàjàlà láàrin 10 minutes wá drop. Ìwọ mi ò fẹ́ mọ orú wèrè tó yà má fi nǹkan tó ń pè lọ́mọ Èkó born and bred raised in Lagos born and bred there. Yo ṣe lórí burúkú ọmọ tó kó wá balẹ̀ jẹ́ bí some of you. Mo sán lórí gan mo zani. Àwọn tó manage mi mọ̀ pé ó zani bó ṣe sórí wèrè gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ wá lánàá. Tán bá papọ̀ ó bí yín dá ẹ̀ lè wé 10% of nǹkan tó wà lórí mi tí bá dálẹ̀ fún yín. Ẹ sá kábàkábà. What you serve me, I will serve you back like 20,000 doors within 10 seconds. Ayayaja. But you know I keep saying that one person tí mo respect láyé mi. Si tó bá sọ pé Àbíkẹ́ ó ti tó. Ó rí pé bàbá ó tó mo ní kó filẹ̀. Mo dákẹ́ lánàá. Bẹ́ẹ̀ ló ń dún fùrù kọ̀kọ̀ níwájú bàbá. Ó láyà. Orí ẹ burú kò ní dáa fáwọn tó bí ẹ tó bá wà láyé Bọ́sẹ̀ kò ní dáa fún wọn táwọn tó bí ẹ bá wà lọ́run kò ní dáa fún wọn kò ní yẹ bàbá tó bí ẹ kò ní dáa fún ìyá ẹ. Ìwọ lórí burúkú ọmọ yìí wọ́n tẹ́ pé èbú ló fi ń gbé ìyá ẹ̀ dìde ṣé bí mo máa ń gbọ́ tó bá ń bá yẹ sọ̀rọ̀ yẹ just clock 70 3 years ago ni yẹ pé 70 years. Ọmọ ọdún mélòó ni ẹ ìwọ mo ṣe ọmọ kọ́mọ yìí. You're so vicious, wicked, evil. Mo réyàn tó carry rubal tó carry rí. You're filled of venom. Olè olójú kòkòrò aláìnítẹ̀lọ́rùn ni ẹ. Ṣé bó rí Facebook kí lorúkọ ọmọ tó ń drag lẹ́jọ́ mẹ́ta Victor King ṣé bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ẹ̀dí ló ń fẹ́ tẹ́lẹ̀. Ẹnu ẹ ló fi sọ fún mi pé o lọ bá ìyàwó ẹ̀dí pé kó jẹ́ kẹjọ máa fẹ́ ọkọ ẹ̀. Ẹ̀yẹn dẹ̀ o dẹ̀ lọ gbalé fún o mú ọkọ lọ́kọ àti ìyàwó ẹ̀ o lọ bá wọn arrange o sọ fún ìyàwó pé kó jẹ́ kẹjọ máa dú ọkọ ẹ̀ láì kì í ṣe pé wọ́n jẹ́ polygamist. Wà wá mú change dollar wèrè ẹ̀ wá ṣẹ wà máa fowó roko kiri. Ó tẹ̀ wá fẹ́ fowó roko tó dúró déédéé tó sàn tó ẹ̀ tán bá dàbò yànyàn á wà satisfied. Ó ṣì èrè rí mo ní kó ṣeré wá sáàrin àwọn ọlọ́bàdé mi ò ní kó wá fucking jókòó. Ìyá ẹ̀ dẹ̀ fẹ́ jókòó nìyẹn o lè fẹ́ máa gba yìí kó fẹ́ wà ní social circle royal circle at the same time kó tún máa rókódó ìkànlẹ̀ máa fọwọ́ mú ẹ fẹ́ jolo rẹ fẹ́ jẹ́ kínní kan hello kò kí n flow kó dídò kí n flow láàrin àwọn royalty yẹn bẹ́ẹ̀ yẹn o ànàgbàlagbà ló fowó roko ó sáré sanwó IVF desperado mo mú ẹ mọ̀yàn ó níyàwó ẹ̀ lára ó ní lára bàbá fúnra rẹ̀ ló fẹnu ara rẹ̀ ó sì wà lórí fóònù mi gbogbo ohun bàbá everything sì wà lórí fóònù mi as he reported you as your principal tí mo jẹ́ àti ìyá ẹ ọmọ tó mú ẹ wá yálà já ẹ pín lákù great grandmother ẹ Bọ́sẹ̀ tí mo jẹ́ of course I have to listen to him wọ́n lé mi mo gbé wèrè wá mo dẹ̀ lọ́lọ́wọ́ síbí ló gbé wèrè wá èmi go mọ̀ pé wèrè wà nù tíìmù yìí mo dẹ̀ dá òtùpọ̀ ọmọ ẹgbẹ́ ni wèrè ẹ olóṣì ọ̀dọ̀ àwọn ọmọ ewé ló ti máa wá àwọn náà máa rí wúruwúru olóṣì ó dàbí shower shop ó mọ fruit tó máa ń pè ní shower shop láti ta ikùn àgbè
olóṣì orí bó ṣe rí lánàá olórí burúkú dàbí àdìkù ẹrù àwọn ọmọ Gadishu yamayama o rò pé wọn náà jẹ́ èèyàn ó bọyún ta ni yálà já ẹ ta ni bàbá ẹ ìwọ ọmọ àlè ọmọ òfò ó fẹ́ gbé mi wo mo mọ̀ọ́mọ̀ fi wo bàbá mọ̀ pé bàbá gan mọ̀ pé mo ń lọ lé yẹn pé mo ń lọ yẹn anybody wo máa clear anybody táwọn olórí bá yọjú bẹ́ẹ̀ máa clear wọn mọ́ ẹ kọ́ lọ fucking respect ara wọn. They are not on the same carcass with you. They should not bring shame to Baba's palace. FVA, social media person, me personality. O ti everybody. Alo lórí TikTok, no be, no fine, no jai orí ara ẹ bá pariwo ẹ bá sọ̀rọ̀. She dey flow, if our head dey flow. Bitol on ta wa sila àti jayé. Amolóṣì ẹ, ara anointing ta wa orí tamak lẹ́yìn wá yálò now. Olórí burúkú ọmọ ọ̀ràn kíran ọwọ́ tó rẹ̀ yàn lọ bá èmi ìyá ẹ̀ tó máa ní ìyá wa mo wá tẹ̀ wá ra àwọn voice ẹ̀ ìyá wa bó ṣe ń pè mí nìyẹn bọ́ sí ọmọ abára mo rí jo lórí burúkú tọ́ọ̀gì ọmọ àlè ò fẹ́ lùyàn pa sínú ọ́fíìsì bàbá. Guys ẹ fún mi ní love. I was mad but I was able to control myself. Do you know, Baba credit me, pé Abike, the people in the palace said you did not say a word back. Because Baba called people in to give him the narrative. What happened? Because the impression that Ashley àti Tọ́pẹ́ ló ń fún Baba bí ẹni pé we were causing ruckus. Meanwhile, it was Tọ́pẹ́ that enabled Bose láti ṣe nǹkan tó ṣe yẹn. They were friends. They were so close. They were so close. And you know what happened? As soon as I got off my car, Bose was with Yalaje. Bí mo ṣe bọ́lẹ̀ báyìí. I was to meet one Kábíyèsí Baba mi kan lánàá. You know, one will not just go to the palace and you think you will go and be seeing Ooni. Baba busy is a very busy person. As he ríra jẹta ríra ní 2 days ago. This èmi àti Baba ẹ̀ wá ní pé Abike come to the palace. Nǹkan tí bèbí yìí ṣe ní jẹta ó dálẹ̀ máa yẹn náà ni tó mú girlfriend ẹ̀ tira. She's a betrayer of all shades. Bó ṣe dálẹ̀ ara mọ́kàn yẹn náà nìyẹn tó gbé girlfriend ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní lọ ṣe ìkà fún ẹni yẹn. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ meet ṣe mọ̀ pé àwọn èèyàn kan sọ pé when you get to Rome you behave like the Romans. Jẹ́ ká rẹ̀ balẹ̀. Gbogbo ipò olórí tí gbogbo yín gbé sórí yẹn no be permanent position àtàṣílẹ̀ àti Tọ́pẹ́. Ẹ sọ fún wọn pé àwọn kan rẹ̀ níbẹ̀ yẹn lánàá wọn sí ń bẹ̀ mọ́ lẹ́ni. Àwọn olórí kan ti rẹ̀ nínú palace yẹn rí. Beautiful regal. I'm sure they never could have imagined that they will leave that position someday. Shit happen, things happen. That mean nature ló máa take course ẹ̀. Kò sí nǹkan tí yàn ń lò láyé tó ń lò lọ títí. You must humble yourself at all times. Fucking bo anybody. Àwọn wo lẹ fẹ́ ridicule. Tó bá lọ máa ridicule èèyàn tó bá fucking ridicule ẹ kọjá nǹkan tí wọ́n rò ṣó mọ̀ pé wọ́n ló yẹ̀yẹ́ ara ẹ. Because olóyìnbó sọ pé it is the way you want to be addressed that you should present yourself. When you present yourself like a thug in royal robes, of course you will be attracted to some kind of thugs. Àwọn miscreants. Ó ti yé yín. Àwọn máa bẹ́ bridge bí títí ẹ náà wá bá ẹ. Wọ́n ní rò pé ó wọ robe because ó ti present ara ẹ bí thug in a royal robe. You will attract your likes. But when you learn how to give good approach, of course people would respect you back. Bóyá ọjọ́ ọmọdé ni ó jágbà ní ẹ̀lẹ́ torí pé jẹ́ olórí kẹ́ gbé olórí kan sórí. Kẹ́ máa ṣe rádaràda sáwọn èèyàn. Gross misconduct in public. And you think because you are someone's olórí. No. Baba is one person that will never tolerate any nonsense for anybody. That's why I love Baba. Tọ́n bá ti gbọ́ tán rí di òótọ́. Baba will say it as it is. They know. Lánàá gbà tá débẹ̀. Because I was hungry. Ó dàbí kí n mú ọmọ yìí kí n run pa. I know my real self. Mo mọ ara mi dáadáa pé the Abike that I am. Kò sí baba ńlá kú baba ọmọ ẹni tó máa bá mi dánwò. Tó baba bá mi dánwò, màá gbẹ̀san on the spot. Not to talk of ìwọ ló ṣe ọmọ ẹrú. Ta ló fẹ́ bálẹ̀ wo ló fẹ́ tó ló fọ́ba. Ṣé bó fẹ́ tí ara ẹ gbọ́, ó gbọ́ àṣírí ara ẹ ẹ̀sìn ọkọ ẹ tó fẹ́ ṣe òun ló gbọ́ yẹn. Àwí kokokoko lójú ọlọ́rọ̀ níbi tán kó gbogbo wa sí. Òun náà sọ ìtàn gbésí ayé ẹ tó fẹ́ gbọ́ òun ló gbọ́ tí gbogbo àwọn ẹmẹsì wà ń bẹ̀ lánàá. Olórí wèrè wo ló ń pè rẹ̀ káàkiri. Ibo ni palace yín.
ìlú wo ló ń jẹ́ jèsè nínú bí tẹ́ kọ́lé sí inú pálọ̀ tí bàbá yẹn ń lò lórí ilẹ̀ ìwọ̀n plot yẹn. Bẹ́ẹ̀ ló lọ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn nílùú òyìnbó ló ní kọ́ máa wá joyè. Orí tí mo rí adákẹ́ mi náà yaba yín pákéjì ẹ̀ tó mú rí pé o ti coding o ti lọ sọ fún wọn pé ìlú tó ń jẹ́ jèsè àwọn náà wọn ò find out. Ẹ jẹ́wọ́ fún wọn ìlú tó ń jẹ́ jèsè kan lọ wọ bàbẹ̀ pé ṣé bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọba ní yín ìdẹ́nikẹ́ ti lọ jẹ. Wọ́n ló mú mi rí bàbá Elejese fún wọn ọ̀dẹ̀ dúró dáadáa. Everybody there yesterday blamed bàbá Elejese. Pé bàbá Elejese. Abike tẹ́ jẹ lọ́wọ́ ẹ̀ tẹ́ lá lọ́wọ́ ẹ̀ àgbàlagbà lẹ́yìn tí Bose bá ń ṣorí burúkú ẹ̀ bá má jẹ́ kó gbé yín kọlu olóore yín. Bose ló máa ṣe pupa yín ló máa ṣe yín léṣe gbẹ̀yìn last. I look after him. Máa wọnú ṣọ́ọ̀pù mi máa gbá àwọn àtíkù àwọn cashmere bàtà designer nǹkan gidi máa gbé fún bàbá máa fún wọn lówó. Ìjọ tó lórí burúkú ẹ ti dé ló ti I have known him for years. Ìjọ tó lórí burúkú ẹ ti dé ẹlẹ́sẹ̀ òsì méjì olóṣè ọmọ sísí kan fún ọmọ játijàti ìkérègbè gbogbo yín dàbí gbogbo ẹ̀yin olórí 2x2 tẹ́ dàbí igi mahogany ẹ dàbí ìgbálẹ̀ tó fi ń já ewédú ṣaraṣaṣa lẹ́rí máa kọ̀wọ́ mi nù kí gbogbo sáìtì yín náà rè ńlẹ̀. Tẹ́ bá fẹ́ prove small but mighty ẹ lọ prove ẹ sáwọn set yín. When you jam the mighty ó better kẹ́ra respect ara yín. I am not just 6 foot tall. I am tall with action. My voice goes a long way. I don't joke. I don't intimidate anybody because of my social media status. And that's why I love to play the fool when I'm outside. I allow people to step on my toes easily. So you don't feel because I've got some social media status, mo fẹ́ intimidate me. I would rather be the fool. Look at what you did yesterday. Everybody was shocked. When Mama maintains tease me. You know what she did, guys? Let me give you a gist. So on Saturday, because she saw me, she notified Omolori Buruku Elese Akere Onigbalẹ́yìn Abirun orí Facebook. Ó ti lọ sọ fún gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní update wọ́n bú mi she's in Nigeria. That is stalking. Stalking and harassment in the palace. You stalked me to that place. You harassed me. O monitor movement me. That's a crime on its own. Àwọn olórí tó wà ńbẹ̀ yẹn mo wo ọmọ Tọ́pẹ́ yẹn pé so you ò tiẹ̀ ní gumption ò ní common sense. What are you guys feeling like though? What is this olórí title thing? How is it getting into your head? Ìlàkàyè yín dà. Ẹ̀yin mọ́mọ́ ẹlẹ́rọ̀fọ̀ wo irú bí tẹ́yin ti wà pé bí tẹ́yin wà máa tóbi gẹ́gẹ́gẹ́gẹ́. Má gbọ́dọ̀ jẹ́ kókó ṣì títí ẹ̀ wá bá ibi tẹ́yin wà yẹn. So now, má gbọ́ mi. Ṣé gbogbo kíní yẹn ti lọ. Me, I now sent everything to Baba pé wo ṣe rí pọ́n tún ti bẹ̀rẹ̀. Ibi tí mo wà rí. Nobody knew I was even away. Mi ò ṣe show, mi ò bọ́ta ṣe show in a long time. But you know, I was so pleased to see her. Pé tọ́n bá sọ pé ojú àtúnra rí pé ẹni tá a ṣe lóore tó dì ní lọ́wọ́ mú tó ṣe ní níkà. Ṣé bójú ṣe tún máa túnra rí rèé? Ó wá rí mi ìwọ Tọ́pẹ́ náà tó bá jẹ́wọ́ ló ṣe èèyàn lóore tí mo ṣe Bose Tọ́pẹ́ ìyàwó bàbá ni mo ń sọ tí wọ́n wá fi ibi sú ẹ. How would you feel if you are not a double-faced person? I'm sure you must have heard from a few people that I brought her into that palace. You started frolicking with her. You befriended her. It was this same girl that used to tell me everything you say about me some years back. I would sit on my own. She would say she saw you in US. She would say, oh, Tọ́pẹ́ sọ pé, yèyé wọn sọ pé, gbogbo wọn náà máa ń sọ̀rọ̀ yín láìda. Mi ò kí ń mind àti Yálájé. Ó tẹ̀ ti gbóhùn Yálájé kan wá bá mi. She said a whole lot of things about a whole lot of you. Bẹ́ẹ̀ ṣe badmouth me. But I'm one person tẹ́ pé mo máa ń rìn fearlessly pé ẹni tán bá bí pọ̀n rí ẹ̀rẹ́ nu yín. Ẹ gbà fún èmi Àbíkẹ́ face to face. Ẹ jẹ́ ń kick ẹ̀ fún yín padà ká wo ẹni tó máa ní stamina láti lè survive nǹkan tá a jọ fẹ́ jọ gbà fúnra wa yẹn. But mi ò ń ṣẹgbẹ́ yín, mi ò kí ń ṣe ṣàwáwù yín náà. So I have to play it big. Mi ò ní jẹ́ kí ro idiot yìí kó wá kó sí. Àti ìyá pupa, ṣé ìyá pupa ni woman yẹn náà? Ó rojọ́ yẹn náà rẹpẹtẹ. Ó rojọ́ ìyá pupa náà rẹpẹtẹ. Ilẹ̀kùn. Ọmọ òṣì lọ́mọ játijàti ọmọ túlétúlé yìí. Ó máa ń enter àwọn èèyàn náà gba information pa yín. A wá fi yín máa penetrate. You know? Social media climber ni. Àwọn social climber rather. Ó fẹ́ popular, ó fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ òun. Ìyẹn girl burúkú ọmọ òṣì yìí. Akuru yẹjọ́, akuru yóòṣì, akuru yẹtẹ́. Igi ìjábẹ̀.
So Sherry, be mi te ko Sherry, mo ba dákẹ́. Mo sọ nǹkan kan mọ́. Let me continue the story. So yesterday, I dressed up to meet up with to go to Ibolati and Lono. Mo ṣá ní pé màá bá bàbá yẹn sìn pé mo ń bọ̀ o. Bàbá làwọn tẹ̀ rò pé mo ti lọ nítorí mo ti ń halẹ̀ pé mo ti ń lọ sọ́nà Èkó, mo ti ń lọ sọ́nà Èkó. Wọ́n náà rò pé mo ti bá ti tèmi lọ. Àbíkẹ́ tó ti ń halẹ̀ pé òun ti ń lọ sẹ́kọ̀ọ́ because I haven't even been to that place in a while, guys. You know I do say this, but mi ò ń dá wọn lóòótọ́ bá ń sọ gbogbo rubbish. Olórí burúkú ọmọ òṣì yìí, òun ní informant tó lọ ń sọ fún gbogbo àwọn èèyàn pé bàbá ti lè bóyá Tọ́pẹ́ ló ń sọ bẹ́ẹ̀ fún. Who knows? Òun ló lọ sọ nǹkan yìí. This same Tọ́pẹ́ saw me at a party. I'm going to post the video where I went to honor this bastard olórí burúkú ọmọ Bose. Mo náwó mo nọ́ra ní party eléjèsè. I traveled all the way down, gave them money. Eléyìí tó ti wọṣọ yìí, eléyìí tẹ́rí yìí náà, mi ò lè sọ iye tí mo ná. This was the first time she came to Nigeria to meet eléjèsè. Ó ti ra aṣọ fún ìyálé náà ló wá mú lọ́tà. Ẹ máa wọ̀nyàn tó máa ń fi, you know, smile gbogbo ẹ̀. Wọ́n máa warm up láti penetrate yín, and the moment they get in, they want to dominate your world and kick you out. That's the kind of attitude she has. Do you get? So, mo ṣá wo òye gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé ẹ jẹ́ kí èmi lọ síbi tí mo fẹ́ lọ. Mo wá pé kábíyèsí pé bàbá pé mo ti dé bẹ́ẹ̀ o. Mo ti dé bẹ́ẹ̀ o. Ṣóyè yín. So bẹ́ẹ̀ mi ṣe pé bàbá yẹn pé ibo lẹ wà. Mo bá ṣe wọnú gate báyìí, mo kọ̀ rí ìyálájẹ ni nínú mọ́tò. Ẹ mọ̀ mí now. Mo ṣe bí ẹni pé mi ò rí yẹn. Mo rí eléjèsè yìí náà nínú mọ́tò. Àgbàlagbà ni mímí gbọ́dọ̀ máa tún nǹkan tí gbogbo yín jọ máa ń sọ. Mi ò gbọ́dọ̀ máa tún. Ẹ̀yin túlé gbogbo yín lẹ ní lọ́wọ́. Gbogbo yín. So bí mo ṣe ń bọ́lẹ̀ jẹ́jẹ́ mi tí mo rán bá tèmi lọ o, lẹ́yìn tí ọmọ olórí burúkú yẹn ti ń kọ gbogbo ẹ̀ wọ́n lé mi gba back palace wá, èmi gba back palace wá ṣe recording video recording kò ní dáa fún yàláyà ìpínlákù yàlájà ẹ̀. Àgùntàṣọ́ ló lè mi. Ẹni ńlá máa ń ṣe ohun ńlá tán níwájú ilé ni mo gbà wọlé, mo tún gba wájú ilé bọ́ta. Wọ́n á tún kí mi tijó tẹ̀yẹ. Nígbà tí mi ò balẹ̀ jẹ́ tí mi ò ń ṣe olórí burúkú irú Bọ́sẹ̀ tó wá jà ní palace odidi Ọ̀nìrìṣà. Tó wá náyàn mọ́ palace, tó wá gúngò ní palace, tó ló máa pààyàn sínú palace. The same way bó ṣe sọ pé o máa fi ìbọn pa àwọn kan nìyẹn lọ́dọ̀ ní ọdún náà lọ́n tí mo bẹ́ẹ̀ wí tó sọ pé you will gun them down. Mo sọ fún ẹ mo lé bíbà yóò ń ṣe Amẹ́ríkà. Má lo gbogbo èdè wèrè tó ń ṣe bí èèyàn gidi. O gbóyìnbó, o gbọ́ Yorùbá. Anybody tó bá engage within 10 minutes. Wọ́n á rí how poor you sound grammatically. You're so poor, you're such a dullard. Olódo tí ó gbóyìnbó tí ó gbọ́ Yorùbá olóṣì akúrí adáyin ní Bọ́sẹ̀. Sọbi tó máa ń wà lẹ́kọ̀ọ́ wọnú inbox mi lórí Abike Jagaban pé okay bíbá ẹ ló máa wà. Àti kúrò nífẹ̀ẹ́ jẹ́ ń pidán fún ẹ káyà ya ẹ já. Èmi ló ná ọmọ mi ló ní pé because you are olórí wo kò ní dáa fún pọ̀ rí àwọn tó fi ẹ́ jọ olórí. Olórí wèrè wo náà ń pè ẹ́ olóṣì. Ìwọ ní yálé ẹ kó máa fò kébékébé wá sí palace Ọ̀ni. Ṣé palace ọkọ ẹ débi tó wá lánàá yẹn olóṣì ọmọkọ́mọ ọmọ ránù. Ọmọ disgrace adójútì ni ọmọ orí bó ṣe dojú ó débì kan lánàá àánú ọkọ ẹ̀ dẹ̀ ń ṣe mí because baba was really angry. Èmi kan ni mo rojọ́ fún bàbá wọn tó wà around ni bàbá lọ ṣe findings lọ́wọ́ wọn pé ẹ gbọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bíbá ilé ni. You know, baba was asking them pé I want someone to give me a true narrative of what happened here today. And everybody started telling baba because àwọn èèyàn wà shocked pé èmi bí ṣe burú tó ti rò pé Àbíkẹ́ máa sọ̀rọ̀. No! I don't mess with my steez when I'm in public. Kó lọ jẹ́ mo lọ mú ìyá ẹ̀ wọ́n kan náà bí tí ò sí kámẹ́rà. Wàá mọ ọ̀gá ẹ̀ lọ́gàá ẹ̀. Wàá mọ̀ pé wèrè ju wèrè lọ ṣó ló ṣí èrè ò tí ṣí èrè wàá jáwọ́ ọjà gọ́gọ́ wàá ní ìwòwò ọjà máa kòkó wàá jábra ẹ̀ wọ́n ṣe mọ̀ pé ó ti wọ́ wèrè. So when you were dealing with me, giving them information about me, saying things that were never true about me, tó ń gbé fọ́mọ lórí burúkú oníka mẹ́sàn-án onídòkúdò yẹn tó ń post gbogbo ẹ̀kiri ń pa mi saying Baba said this. Now listen to what she said, guys. Listen to what she said. As soon as I got off my car, I saw her in Yalaje wà ńbẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé yẹn náà kẹ̀rí enabler of bullshit ni. I don't talk to any of them. Mi ò ń ṣọ̀rẹ́ yín.
tábà ti lè jókòó kẹ́ yá Bose kẹ́ yé bá tèèyàn jẹ́ kẹ́ lọ máa fáwọn blogger lówó máa sanwó aburú lórí àwọn èèyàn kíkà má bá kà yín tọmọtọmọ èmi ò kí ń bá kà ṣe mi ò bá kà tó ẹni bí ní ihun tá a bá lọ́wọ́ yín dọ̀tí gbogbo yín Ọlọ́run ló mú yín ló jẹ́ ká àwọn àṣírí kan wà lẹ́bi tẹ́ ti ń jẹ́wọ́ pé yín lẹ gbé voice mi fún blogger lẹ ń kó gbogbo ẹ̀ fún wọn lẹ ń rárá bú fún mi ó di ọdún 8 lẹ fi sọ pé mo gbé wòwò ọba síta bí n bá gbé wòwò ọba síta bó bá jẹ́ lóòótọ́ ṣó yẹ kán sì gbà mí wọrú bẹ̀ yẹn kán ṣàpọ́nlé mi àmọ́ ẹni bí ìkànnìyàn abatẹni jẹ́ àfọwọ́lógo pa kí tiyín bá lè tàn níyín Ọlọ́run ọba tó dágún ló máa ń fún láṣọ ró ẹ má bínú orí anybody tẹ́ bá fẹ́ gòkè lágbájá àtúpẹ́ tó yàn oníkí títí ẹ náà má tàn bá kọ́ bẹ́ẹ̀ bá a sì kọ́ bẹ́ẹ̀ yánú náà títí ẹ lò kó fi ríran inú òkùnkùn tiẹ̀ bílí ayé ṣe wà ní ẹ má torí pé àtùpà lágbájá tàn ó tàn ju tiẹ̀ lọ bẹ́ẹ̀ bá gbárùkù tí ẹ lè lò ń lògo nínú inú ẹ̀ kẹ́yìn náà fi jẹ́ èèyàn kò ṣe kẹ́ lù pa do you understand now ẹ máa gbọ́ o bó dẹ̀ ṣe rí mi tí mo rí Ìyálájé I didn't say anything to mo dẹ̀ rí eléjèsè yẹn náà gbogbo wọn wà nù bus they were all about to go to that event èèyàn ló ń joyè ibi tí Bose ti jà yóò bá dé onídé jẹ́ ó constitute nuisance there was a lady tán fún lóyè lánàá Sunday tí Bose wá bá gbogbo jẹ so they had the installation party àbí coronation whatever tẹ máa ń pè and they had a coronation party in the palace bí tó máa ti jẹ ìwé já gbogbo ẹ̀sìn wọn lórí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ fún party ní main hall so wọ́n pè wèrè yìí o ẹ béèrè pé yálé ẹ̀ dáhùn ọkọ̀ yálé ẹ̀ but that one is so reserved ọmọ Jẹ̀bú ni ẹ lè róbìnrin yẹn kó máa fò káàkiri fòròfòrò eléyìí ló fẹ́ ṣọ̀rẹ́ gbogbo èèyàn penetrate everybody gbọ́tẹ̀kù wífẹ́ yẹ gbọ́tẹ̀yẹ wífẹ́ kú ìwọ ló mẹ́ni tó ń sọ̀rọ̀ mí bí ìwọ ló mọ̀ pé Yakupa sọ pé kiri kan pa mí ìwọ ló agbé story gbogbo story Tọ́pẹ́ náà máa ti wà lọ́wọ́ ẹ̀ èmi Àbíkẹ́ mo máa fẹ̀yìn tì ní tí mo máa wo ẹ̀sìn yín àtẹlẹ́yà yín ọmọ tí mo mú wá síbẹ̀ ni ẹ gbogbo ẹni tó bá rí pé ó ṣe mí níbi tán gbé ẹ mọ́ra tán fi ẹ́ ṣọ̀rẹ́ ojú báyìí náà máa ń láwo fi ń gbọ̀bẹ̀ ojú èmi Àbíkẹ́ ni máa fi wo ẹ̀sìn yín àtúbọ̀tún yín tẹ́ máa ṣẹ̀sìn ara yín kọjá nǹkan tẹ́ wò máa wá rẹ́rìn máa wá sọ pé alva ṣé ó ń dùn ó ti ṣe fún wọn náà rọ́bà mi. So as soon as she sighted me my stars were with me Ọlọ́ṣibí náà wà pẹ̀lú mi 4 of us were there. As soon as I got off the car to walk in through the main gate, which is the last gate to the main building, ṣẹ́rí bọ́mọ ìṣerí mi báyìí ọmọ olórí burúkú yìí ó kàn náwó sí mi báyìí fún Ìyálájé ni eléjèsè náà wà bẹ́ẹ̀ ó báyìí òun nìyẹn ó ṣe bá olóhun nìyẹn ó ní òun nìyẹn ó ní wèrè ẹ̀ ló ń lọ yẹn ṣé mo pé mo ti gbọ́ èmi tí mo wọ white aṣọ àlà tó lórí burúkú oníyanjú olóòṣì ọmọ òfò ọmọ alábàwọn alábìlù ọmọ ìrankíran ẹlẹ́dẹ̀ ọmọ ẹrọ̀fọ̀ ọmọ tí nǹkan kan òbí ọmọ ṣẹ́mi ẹrú mi tí mo mú wá jayé tí mo ní wá tọ́ díẹ̀ ní ọlá wò tó lórí burúkú ẹ̀ gbé páìpù síbi olóòṣì ó lo páìpù títí kò tó yọ òsì ó wá ṣẹ̀ṣẹ̀ lọ gbé tọ́nẹ́ẹ̀lì ó ní kán bóun fi gbọ́n lálọ́ lé olóòṣì kán lè rí páwọ̀ láyọ̀ lára òun náà ẹni tá a pè wá jẹun tó lóṣì ẹ̀dì ní lọ́wọ́ mú ló bá níwèé rí ẹnìyẹn ló ń sọ bẹ́ẹ̀ fún Ìyálájé. I saw both of them, but trust me, guys, mo pretend bí ẹni pé mi ò rí wọn. I held my purse, chest up, with my shoulder high, and I started walking towards the palace where I was going. She was following me. She was practically shouting, Abike, aṣẹ́wó, aṣẹ́wó kí ló wá ṣe ń bí bàbá lọ́wọ́ ò fẹ́ rí ẹ mọ́ bàbá láwọn ò fẹ́ ta ló invite ẹ ta ló pè ẹ wá síbí. You know, she wanted to satisfy olórí burúkú ọmọ kárí ilé tó wà lórí social media. That was what this bastard did to me yesterday. Everybody saw her. I kept mute because I had to maintain my steez. Alábàwọn ni ẹ̀yin oníjàtijàti ẹ lọ́rọ̀ for dédé. Show me your friend and I will tell you the kind of person you are. Everybody in your circle are all piggies like you. You bitch. Kàwé ìwé òjò lára yín ní professor kìnìkan doctor what doctor shitty whatever it is. Ten ló níwájú orúkọ yín. Bẹ́ẹ̀ bá ti ń bélé ní ẹlẹ́rọ̀ fọ́ ní gbogbo yín mẹ́. Ẹ kó là kúrò náà ẹ̀kọ́ kọ́là. Ló bá bẹ̀rẹ̀ sí ní ṣé ti gbọ́rọ̀ ẹ̀rí.
She followed me from that first gate into the last gate tí mo fẹ́ wọ̀ wọnú palace. Aṣẹ́wó, kò ní dá fún ẹ, Abike dúró dè mí, kò ní dá fún olóṣì, olórí burúkú bàbá láwọn ò fẹ́ rí ẹ, kí ló wá ṣe ń bí, ṣebí wọ́n ti lé ẹ, ta ló pè ẹ wá síbí, ta ló invite ẹ. Gbogbo ẹni mò ń gbọ́, mo wá ṣe bí ẹni pé mi ò gbọ́. Mo ń lọ rántẹ́sẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni mò ń gbọ́. I maintained my stays. Everybody saw her. The palace guards, the security head her. Àwọn nílùú tó wà lẹ́nu ọ̀nà tá máa gbà wọlé gangan. Àwọn yẹn ṣe ní káwọn máa lùlù fún mi báyìí. Kò ní dáa fún ẹ ọmọọba àbí kí náà pè ẹ ò ní ṣe oríire wá ṣòfò ní ẹni tó rán ẹ wá. Ẹ filẹ̀ mo máa fucking block yeah, you're fucking crazy. Ìwọ lórí burúkú classy motherfucking bastard idiot. Ẹ bá mi gbé kíní ẹ̀ sí bí olóṣì olórí burúkú ọmọọba Ṣẹ́gun bẹ́ẹ̀ náà dẹ́dìran. Kò ní dáa fún ẹ, you are mad, you are crazy. You've gone mad. You idiot. Orí ẹ burú, olóṣì ọmọ ọ̀ràn kírun ara yìí tá à ń sọ náà lélẹ̀. Wọ́n rán ẹ wọ orí ẹ burú. Ọmọ orogun tí ò mọṣẹ́ kọ́ olóṣì. Ó block ìyá ẹ̀ dànù. Next time you don't come here, asshole. Wọ́n máa rán wọn wá ní now. Tí mo wọn àwọn delegate wọn lélẹ́yìí. They are syndicate. But mi ò ní tìjú, mo ti ready fún war. Màá fàyín ya bẹ́ ṣe ń gbé wá, màá máa serve yín. Bí ọmọ ìṣe bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé mi rè o. Ló ń pariwo gidi, so people started looking at her pé ta ló ń bá wí. So Olowo was right after me, just behind me. Olowo ń tẹ̀lé mi. Olowo wá, ó wá débì kan. Olowo tẹ̀lé mi, the other girl náà tẹ̀lé mi. My driver was in the car. So bó ṣe ń tẹ̀lé mi tó ń pariwo, aṣẹ́wó, olóṣì ta ló pè ẹ́, wọ́n ní wọ́n fẹ́ ṣe tipá náà fi ń fọ́kọ. Ẹ máa wo olóṣì olórí burúkú olórí fowó roko, aláìlójútì aláyé bàjẹ́, ọmọ àlè tó fowó ra kódó, tó fowó fárúgbó, tó lọ ṣiṣẹ́ kíá tó ṣe gbogbo ẹ̀ mọ́ máa rìn dìkírí. Àwọn tèmi náà gbowó sákàùntì ẹ̀ tó fi ń ta mọ́tò náà. Ọ̀dọ̀ wa ló ti rí gbogbo owó fi ṣọ́tò mobile. Ó ti yé ẹ, ó rí nǹkan jẹ lára wa gan, mi ò kàn fẹ́ bẹ́ gbogbo ẹ̀ tán fún ẹni, mo mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo máa ń gbójú ni. Without me, you are nothing. That's why I told you to give me a bit of insight into your past before you met me. Allow me to see your pictures, your company, your achievements. Give me a bit of snippet. Fún mi snippet pass. Pass tẹ láyé ẹ. Jẹ́ kí n kọ̀ wò díẹ̀, jẹ́ kí sọ̀rọ̀ gbé mi. Ìwọ ọmọkọ́mọ tí nǹkan kò bí ìwọ tó lóde Nàìjíríà in over 20 years. Èmi wá mú ẹ lọ ló wá sọ̀rọ̀ ẹ dóge. Ló wá jẹ́ mi ló fẹ́ máa fi pa. The reason why I'm going to expose is if anything should happen to Olowo in that hospital. Wọ́n á gbé ẹ àsápàyàn, ó pàyàn sínú palace. Wọ́n á gbé àsìpé ó ṣe èèyàn léṣe. Ó rí bí mo ṣe ń wẹ̀ bí ọdẹ, ṣé mo wá gọ̀ ni mi ò gọ̀, mo fẹ́ kó ṣe irú ẹ̀ sí àgbáyé tó ṣe yìí ni man. You know, you are just saying I'm patient. Ọ̀rọ̀ Olúwa ju tẹ̀dá lọ. You think if I had slapped her or beaten her for Olowo, you think pé màá rẹ́nu ọ̀rọ̀ lẹ́ni? Mi ò ní rẹ́nu ọ̀rọ̀. Mo mọ kíyàn rọ́jú, mo rọ́jú gan. I kept quiet. Now, èèyàn lọ pa sínú palace àbí èèyàn kan náà lọ ṣe léṣe ní mi mọ̀ bóyá wọ́n ṣe èèyàn kan léṣe sọ́dọ̀ Aláàfin ní gbogbo wọn gbé káàkiri lọ́dún. Ṣé tó bá ṣe èèyàn léṣe síbẹ̀ yẹn àbí kó pààyàn síbẹ̀ yẹn, ṣé ohun tá à ń wí yìí la máa wí? Mo lè wí, mo lè sọ, èmi ni mo lè wí, èmi ẹnu mi gbọ́rọ̀. Olórí ẹni tó mú ẹ débẹ̀, àwọn wo ló fẹ́ ṣọ̀rẹ́ wọn nínú ibẹ̀ tí mi ò ní fojú kan náà jọ wo gbogbo yín, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin onídọ̀tí, ẹ̀yin desperados. Mi ò fucking mọ̀ ìyá ẹ̀ rí mẹ́. Mi ò fẹ́ kí ẹ, mi ò fẹ́ mọ orú ẹ mọ́ láyé mi. Mo wọ́n mo bá àbúrò mi yìí jà pé tó máa fi kú. Ó wà lára àwọn ìdí tí mo ṣe kí n fẹ́ meet àwọn fans mi ni because ó enter mi ni pé kí n ṣe ẹ́ lóore. Àbáramóore jẹ́ ìka bátẹni jẹ́ ẹ̀dádẹ́ ni ẹ. So you see, ló bá ń tẹ̀lé mi bẹ́ẹ̀, ló ń pariwo yẹn gan ni, Abike. So Olowo náà bojú wẹ̀yìn pé má wulẹ̀ face àǹtí mi, èmi ni kò face. Èmi ni mo introduce ẹ sí àǹtí mi, èmi mo introduce ẹ sí Yèyé Bẹ́wàjì. Face èmi gangan. Bọ́lá Ṣíbí ṣe sọ bẹ́ẹ̀ fún pé èmi ni kò bú, because ọmọ yẹn find it so disrespectful pé ẹni yóò mú ẹ rí oore ló ṣe ẹ, èmi ni mo dẹ̀ mú ẹ lọ bá.
Do you understand? Mi ò sọ nǹkan kan. So as soon as I got on the staircase, bí mo ṣe ń gbẹ́sẹ̀ 1, 2, 3, the staircase should be about 5 or 6. Mi ò bójú ẹ̀yìn o, kẹ́lẹ̀ mọ́ mi ò ṣe mọ́ pé ó ń pariwo yẹn bẹ́ẹ̀ mi ò dẹ̀ sọ nǹkan kan because mo ti fìgò mi sójú, mo ti wé gèlè mi bí ìpàkọ́ ògbọ́sù ti pé igbe bóyá ti fi nǹkan kan yá ẹ̀ ló ṣe ń sunkún ló ń gbó. Mo dẹ̀ ń lọ ń tèmi ṣòye yín. Ṣẹ́rí bá ṣe máa bí a ṣe dé ẹnu brown door yẹn tán máa open yẹn báyìí. Ó kọ̀ wọ́ lọ́wọ́ síbí padà ni ó kọ̀ gba ojú ọlọ́wọ́ síbí ní gbólà. Gbá tí mo gbọ́ báyìí. Mo kọ̀ bójú ẹ̀yìn ni. Mo ní ọlọ́sibí ni yé àti mi ó gba ojú mi ó gba ojú mi. Mo ní gba ojú ẹ̀ padà. Mo ní gbá tí ẹ̀ padà. Not that I wasn't boiling. I was boiling, but kí ni ká ti gbọ́ kí n wá bọ́ta kan wá sọ fún bàbá pé Àbíkẹ́ ọmọ ta wọ́n nù yín kìnìkan because ọlọ́tẹ̀ làwọn yẹn abatanijẹ́ làwọn yẹn bọ́n ṣe máa bá tẹ̀yàn kan jẹ́ káwọn lè fi dìde ni wọ́n kàn ṣàsọ mi lórúkọ. Mo pé no níjọ́ tí mo ti ń fàwọ̀ jẹun kò fọ́ lọ́wọ́ mi rí ohun tẹ́ ẹ fẹ́ mi ò ní fún yín. So ó kò gbé gbajú fọ́ lọ́wọ́ síbí ní wọ́lá lọ́rọ̀ kan. Ṣé ń gbọ́ mi? Ọmọ yẹn wá pariwo ó gbá wọn lójú bó ṣe ní màá gbẹ́ ìwọ ọmọ òṣì olórí burúkú aṣẹ́wó ìwọ aṣẹ́wó àbí tí aṣẹ́wó who the fuck are you? Ìlàjẹ ni kò gbóyìnbó kò gbọ́ Yorùbá. You just need to engage her for 5 minutes long 2 minutes. Then ẹ mọ̀ ọ́rù dọ́là tí motherfucker olóṣì stark illiterate tó ń ṣe bí alára olóṣì á máa sọ̀rọ̀ bí ọ̀sán yín àwọn gbẹ̀sà. Ló bá gbé gbàjú fún ọlọ́wọ́ síbí. Ọlọ́wọ́ síbí got into the palace gbogbo àwọn ẹmẹsẹ̀ dìde pé irú kí lélẹ̀ àfin wà fún gbogbo èèyàn ní kò sẹ́ni tí ilé gbogbo èèyàn níbẹ̀. Ẹ̀yin tẹ́ ń ké lórí social media ẹ̀yin tẹ́ bá bẹ̀ jẹ́ tí mo bá wípé borúkọ bàbá jẹ́ in the past. Ẹ̀yin lẹ́sìn ń sunkún dọ̀là tẹ́ èyí làwọn bí olórí burúkú ẹ̀ sáwèrè olóṣì. Ọmọ akówó arapa ẹni tí mi ò ń dá lóhùn mọ́ wèrè. Ìyẹn tó ti ṣe èrè tó máa ṣe èrè wọ sàárè gbogbo yín. Mo rí pé ti lọ gbé fódà pé mo gbọ́ pọ́nlẹ̀ sọ pé Àbíkẹ́ náà mo ní kàn sọ fún pé bàbá ńlá kú bàbá ẹnìkan ò tó bẹ́ẹ̀. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Mi ò rẹ́ni tó tó bẹ́ẹ̀. Ibi tán bá ti dánrú ẹ̀wò ilẹ̀ á béèrè lọ́wọ́ wọn lójú ẹsẹ̀. Wọ́n ní tó bẹ́ẹ̀ àánú ojú oúnjẹ kan tọwọ́ bọ èèwọ̀. Ìbẹ̀rù bójó kò ní jẹ́ kéèyàn kankan tọ́ka nírò mọ́lẹ̀. Ẹ má ṣeré kéré ẹ dá padà. Ọmọ Ẹsábọ́ọ̀dù ní ọ̀dọ̀ Ẹsábọ́ọ̀dù ló ti wá. Ó ẹ́ńtà wà ní ọmọ ewé lórí burúkú yìí just like olóṣì ẹlẹ́sẹ̀ kẹrẹ́mbùtù ìdókùdò àdó àbànà. Àwọn ọmọ òfò tán kú lórí social media àwọn onídọ̀tí. Ẹ rí mi tẹ́ pé mi ni mò ń yọ̀ lẹ́nu. Gbogbo bí tẹ́ ẹ ti fẹ́nu bú wa tá à ń sọ́njọ́ sí tẹ́ni má sọ gbogbo bẹ̀lẹ́ gbá àwọn ọkùnrin máa pọ́pọ́ lórí burúkú aláṣọ pípa àwọn ìyá alájà yín lọ tẹ́ ti lọ kúnlẹ̀ tẹ́ wá ń ṣe bàbá yín lẹ́nu. Inú mi dùn. Èmi ni mo win kò ń ṣe àwọn tí yín lèmi Àbíkẹ́ máa lọ ra gógó fún. Àwọn tèmi tẹ́ ẹ bú lẹ máa fẹ́nu gbolẹ̀ lẹ máa ṣe bàbá yín. Ṣé bí mo sọ fún yín pé àwọn ọkùnrin máa pọ́pọ́ great grandfather ọkùnrin máa pọ́pọ́ bàbá yín ni wọ́n jọ sí ẹni bẹ́ẹ̀ kọ́. Ìyá ẹ̀ padà wá ṣe bàbá yín. Èmi tí mò ń rẹ́rìn. Náà ẹ jẹ́ parí ọ̀rọ̀ mi ló bá gbé gbájú fún ọlọ́wọ́ síbí. I was mad. Mo wo left and right. That inner me said, AJ, maintain your calmness. Maintain your steeze. Don't say anything. Mo kò wọlé ni. Mo ná lọ síbí máa wọlé bọ̀. Ọmọ yẹn bá wọlé. Ló bá tún sáré wọlé wọnú palace. Ló ń pariwo fò, ló ń pariwo fà, ló ní ẹkìnní kan olóṣì. Gbogbo bí tí waiting area bàbá ó ti dá gbogbo bẹ̀rù. Àwọn èèyàn wá ń wò. So there's a man yẹn wá pull lọ lọ́wọ́ síbí pé bàbá ò tiẹ̀ sí ń bẹ̀ pé but this is a day téèyàn kan ń ṣe oyè ọjọ́ ẹ̀yẹ ọjọ́ ayọ̀ ẹlòmíì ni. Olórí burúkú ọmọ yìí ló lọ bá bẹ̀jẹ̀ ọmọ ọ̀ràn kí wọ́n tó ń pè ní Bose Kóìkì aláyé bàjẹ́. Nǹkan tán bí pọ́nrin máa pọ́pọ̀ bàbá ẹ̀ rè kó dánwò l'Amẹ́ríkà kó má ṣẹ̀wọ̀n káyé ẹ̀ má bàjẹ́ kán má bà tiẹ̀ jẹ́ olórí burúkú tó bá ní criminal record ṣe yàrá ìyá ẹ̀
wọlé wá kó ló fẹ́ dénú ibẹ̀ yẹn lẹ́ni. Ṣẹ́rí bí tí wọ́n ti jókòó sí tó ń gbé ọlọ́wọ́ síbí jókòó táwọn èèyàn try láti attend sí pé ìwọ jókòó ìwọ má worry. Ó kọ̀ gbà bí ọwọ́ right yẹn Tọ́pẹ́ yọjú ìyẹn ìyàwó bàbá. Ibẹ̀ ni mo ti wà pissed pẹ̀lú àwọn yẹn. Olórí lẹ́pẹ́ra yín Tọ́pẹ́ ó fi Regal Majesty or whatever tó fi síwájú orúkọ ẹ̀. Ó fi síbẹ̀. Àpọ́nlé ara bàbá là ń bù fún gbogbo yín. Kò ṣe pé yàn kankan little sí yín in any form. Mind you. Ó sọ lánàá mo lọ bọ́ lórí Adérónkẹ́ pé everybody were side chick at some point. Mother and wife to somebody else somewhere else before you got there. Your sudden position should not make you arrogant. It should not make you lose your decorum. When you saw that she slapped somebody, assaulted somebody in Baba's palace. Kí ló yẹ kó kọ́kọ́ ṣe tó bá jọmọ ìyá mi ni màá push it out. Tọ́pẹ́ mú gbà báyìí. Mi mọ̀ tọ́jọ́ lọ sọ bó ṣiṣẹ́ ó kọ̀ tún yọ báyìí padà ni. Ṣẹ́rílí yíyọ tó yọ padà. We have about 20 people sitting down. She just went straight to where Olowo Shibi was sitting down again. Gave her, ó kàṣẹ ọmọ yẹn unaware ni. Ó kọ̀ tún fọ́ ní etí ní ball. Another one. Ó kọ̀ tún gbé gbàjú fún Olowo Shibi ni ó lọ because there were people in between. In fact, mo fẹ́ lè sọ pé mi ò mọ̀ Olowo Shibi ó gọ̀jẹ̀ báyìí because tó bá jẹ́ èmi mo sọ fún wọn pé Ọlọ́run má jẹ́ ká rí èmi ò mọ̀ bóyá palace ni o ká ṣáà má rí ni ká má gbàdúrà. How dare you assault someone nínú inú ààfin tó bá ipò ọjọ́ ọmọ lẹ́lẹ́ ọmọ ọ̀ràn kírun òré èèyàn bí ẹ lóòótọ́ wọ́n wá gbé ẹ lọ later wá lọ má bẹ̀bẹ̀ because she's too Baba should banish you from there. Àwa tẹ́ fẹnubú tẹ́ pè lórúkọ tẹ́ parọ́ mọ́ àwa ò ṣerú ẹ̀ rí. Bó ṣe gbé gbájú mi fọ́lọ́wọ́ Shibi báyìí bọ́lá. Olowo Shibi almost fell. Mélòó lára ẹ̀ bọ́ sí olórí burúkú dáńkù. Mi ní ṣé wọ́n pé ẹ̀yin fẹ́ rí nǹkan sọ. Ṣé orí pé mi ò wá pretend. Mo sọ nǹkan tẹ́ ṣe torí mo fẹ́ káyé mọ̀ pé ìwọ Bose Koiki eléjese tọ́ọ̀gì ní ọmọ ọ̀ràn kíran ní ọ̀rẹ́ èèyàn bí ẹ. Orílé o rárá ìyá gidi ti jáde orí bàbá gidi bí ẹ. Tó bá réyàn gidi bí ẹ tó rẹ́bi bí ẹ ni. No matter nǹkan tó gbé Olowo Shibi lọ sí court. Gbé mi lọ sí court. Orin tí máa ń kọ fáwọn èèyàn ní gbogbo ìgbà pé rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o, rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o. Rántí ibi tí wọ́n ti bí ẹ àti ilé tó ti jáde wá. Rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o. Ó kọ̀ gbé gbájú mi fún ni Aunty Zaccheaus ní orí ìjókòó right there. Ó gba àwọn ẹmẹsẹ̀ wá gbá wọ́n wá mú sóní kọ́ fòun lẹ̀. Ó ní kíní kan, ó lóhun òkíà, ó lóhun álù ẹ̀. Mú àwọ̀ Olowo Shibi pé ṣé àrìndìn ní ká pé léyìí or what? Ó mú gèlè orí ẹ̀ kó múlẹ̀ kọrun ẹ̀ kó tọwọ́ bọ̀ kó já para. Kó mú gèlè orí ẹ̀ kó rí dànù. Nọwọ́ sáà ní àwọn èèyàn kó grab blouse. That is more bí nǹkan tí mo imagine nìyẹn. People were mad at Olowo Shibi. And almost all the women sitting down there were saying, kí ló dé tẹ́ lè gbà tí yín padà. All the men too were saying, kí ló dé tó dákẹ́. Ọmọ yìí yẹ ìyá rẹ̀ lánàá nínú palace. And this same girl Tọ́pẹ́ embraced her right in the palace. Tọ́pẹ́ came out. Ìwọ Tọ́pẹ́ tó ń run odidi NGO. Where is your empathy for humanity? Let me ask you, Tọ́pẹ́. You call yourself a regal, whatever you call yourself. What comes first? Your empathy for humanity. But because you knew about it, Tọ́pẹ́. I will say this. I told Baba, I'm really mad at all of you. You knew about it. You cannot fake to be one personality and then be, doing something else behind the door. If you claim that you are working towards the development and growth of humanity as a whole, why would your fellow woman, do you think that lady you guys beat up there is a regular person? Her father's name rings bell more than most of her intimidate and banging.
tó bá jẹ́ pé ẹ jẹ́ kàtá ní bàbá Bose, bàbá Ọlọ́wọ́ Ṣíbí Olúṣẹ́gun Ọdẹ́gbàmí, the super ego mathematician. Ta ni fucking father Bose àti ìyá ẹ̀ Tobi. Rather than you, Tope. That's why I look at you in the eyes yesterday. Right. I look at you in the eyes to ask you a question that, so you choose to rob the head of a suspect of that criminal while you threw a victim out and intimidated and humiliated her the more right in the palace. That's so inhuman, uncalled for and unaccepted. Come on. There should be equality amongst us. Èèyàn kò pọ̀jù èèyàn kan lọ. Ibi tá bẹ̀rù. Òun náà bọ́mọ. Yíyí ló yí. Lẹ wà ń bẹ tẹ́ wà yẹn. Àwọn kan ti wà ń bẹ tẹ́ wà yẹn rí lánàá wọn sí ń bẹ̀ wọ́n lẹ́ni wọ́n ti dẹni ìtàn. Irú ẹ̀ lè yí kan anybody. Ìwà tẹ́ ẹ bá fi lẹ̀. Mo like bàbá. Wọ́n sọ̀rọ̀ lórí àkọ́kọ́ ń bẹ̀ yẹn lánàá. And people were still talking nice about her, despite Nkota and Sobe. People were still talking nice about her, right in the palace, Olori Zainab. People were still saying nice things about her. Even their messer was saying, yes, one man found you watch them humiliate your fellow woman. You think she was a servant or Omeru? No. O man wasibe nye dado, o man waki baba. Ọmọ eleniyan ni eleniyan tí Bose ẹ̀pín lákùyà láyà Bose ìyàwó elégese o èèyàn tí ò rí fi sọ̀rọ̀ Ọlọ́wọ́ Ṣíbí rí fi sọ̀rọ̀. You were mean, and as soon as all of you did what you did, you notified the social media as well, and then that bastard of a girl put up an update pé ẹ̀yin olórí ẹ ṣe dáadáa lẹ́ni ẹ ṣe dáadáa ẹ má jẹ́ arrogance gbé yín wọ̀. Àwọn kan ti lò gbàrí ń bẹ̀ yẹn lánàá wọ́n ti dẹ́ni tán wọ́n sì ń bẹ̀ mọ́ wọn rí gbà wọ́n lò pẹ́. You watch your fellow woman humiliated, dehumanized right in front of you, Tope, and you watch that and you rub that head. I saw you take Bose into the inner chamber while you asked that Ọlọ́wọ́ Ṣíbí should be thrown out. You were attached to them, throw them out, throw them out. Àwọn kan ti lò gbàǹbẹ̀ yẹn rí wọn lò pé wọn rí lò dọ́jọ́ alẹ́. Ìgbálẹ̀ yí padà for anybody. Let humility be your watch key, your watchword first. Don't allow people like Bose to make you irrelevant in the society. That's why Baba was very angry last night. This girl was rude to me. Who is your girl, Shade? Tani girl, eh? That woman you see there is 47-year-old. You came back to the palace to ask her to say sorry to you. You beat someone and you are controlling how she cries. That's someone you humiliated right in the palace. You dehumanized her. You used Bose to dehumanize her in the palace. You knew and you are still calling the security to come and throw people out. In such situation, as an NGO, conventional, in such situation, wakoko gberu eyan beyin. Egbesi kona, won yin olori Aderonke obìnrin ni. She was begging Ọlọ́wọ́ Ṣíbí because she knew the implication of this if it should get to the general public. But then, I want to share ẹ̀yin tẹ́ ṣe náà ni ẹ fẹ́ fi humiliate ẹ lẹ ṣe lọ gbé form òṣì tẹ́ ní kó put down update yẹn lẹ ṣe lọ ní pé kó lọ kọ síta. As soon as Ọlọ́wọ́ Ṣíbí was beaten, 2 minutes after, Dorcas posted it on her wall that Ọlọ́wọ́ Ṣíbí has been beaten and dehumanized in the palace. How did it get to her? How did she make that post after you dehumanize someone? And I was trying to tell you, Tope, you are wearing a bold face because it's Abike, you don't want to see her, or what? And let Baba know, pé tẹ́ bá try me, ẹni ṣe bẹ́ẹ̀ mọ́ láyé yín. I'm telling both of you. Maintain where they put you. Ibi tó bá fi yọ̀ sí wọn ló máa show me sí. Àwọn situation kan máa wà tẹ́ bá rí pé èèyàn tó ní ṣe pẹ̀lú bàbá ni ẹ pull out. Ẹ wá ẹlòmíì a neutral person tẹ́ ẹ jọ ní any rivalry whatever tó bá wà ní orí yín to go and address the situation.
Not you, Tope, coming out, being so rude, so arrogant, telling people to bundle the victim that you dehumanized out, and then you rub Bose's head, and you call yourself Lenny Tony NGO. O de feka when your mother say NGO eh. O de record dehumanize obìnrin ẹgbẹ́. For no reason should anybody give anyone a physical attack. Èyàn lè fẹnu búyàn tó bá pẹ́ kọjọ́ ń fẹnu búra yín. Bó rí pé wọ́n fọ́ nǹkan mọ́ lórí eléjèsè náà náà pa. These are your people tó pé èmi mo mọ́mọ́ tó ń bá ṣọ̀rẹ́ yìí wá. Oh, Mori, èmi ò ṣọmọdé, I'm over 50 years old. Èyàn kan kì í pa àwọn mágogo lẹ́nu. Mo ti wí yìí ná, bó bá tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ máa tún sọ mí. Ó wá pèrè lẹ́ni tó ń ṣe NGO. Ó wá mú ọmọ yìí lẹ́yìn tí ẹni kí bọ́sẹ̀ ẹ̀ nà ó ya gbogbo aṣọ, ó bẹ̀rẹ̀ sí ní ó fọwọ́ di aṣọ ẹ̀ mú ni. Mi ìdẹ̀mọ́ wáì tí mò ń sọ fọ́mọ yìí pé gbá tiẹ̀ padà, ọmọ bíbí rẹ̀ nìyẹn. Ó láǹtí mi, ó ní mi ò ní gbà padà. Ó ní tó bá jẹ́ ta ló ti bá mi ṣe, ó ní màá gbà padà, màá nà, màá yaṣọ yìí ẹ̀. Ó ní bọ́lá àfin bàbá mi àfin onírìṣà, ó ní mi ò ní fọwọ́ mi kàn. Ó ló pé òun kó gbá òun létí lẹ́mẹ̀wàá tí bàbá máa fi gbọ́n pa ẹ̀. Ìwọ Tọ́pẹ́, ibo ni human feelings ẹ wà? Ó wá rí pọ́n di, ó wá tún wá form face. Come on. A lè káyé olórí tó ti lónú ibẹ̀ yẹn o, tán beautiful, tán elegant. Bá ṣe wáyé pa màrí la ṣe ń rí. Àwọn kan wá wọn dúró wọn pẹ́pẹ́pẹ́. Àwọn kan wá wọn dẹni tán. Ó lè jẹ́ bá ṣe kọ́ ló lè já fọwọ́ fà. Ẹ lọ ṣe pẹ̀lẹ́ ṣe mẹ́dọ̀. Ẹ̀dẹ̀ ńlẹ̀. Ẹ̀dẹ̀ ńlẹ̀. Ẹ̀dẹ̀ ńlẹ̀. That's bad. Ẹ dehumanize ẹ. Ẹ tún wá rìkọ́ọ̀dù ẹgbẹ́ fún social media. Lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ nà tán bẹ́ẹ̀ tí Bọ́sẹ̀ ṣe nǹkan tó ṣe. Ọmọ olórí burúkú yẹn update pé she has been dehumanized, pé you told her that she was slapped 6 times. Kí ló múnú yín dùn ní nǹkan tẹ́ ṣe yẹn bẹ̀ yẹn mi lẹ́jọ́jú mi, mo lè fucking jẹ ojú gbogbo yín. Má jẹ ojú yín bàjẹ́. Ó ní jí sọ̀rọ̀ anybody. Má jẹ ojú gbogbo yín, gbogbo wa dé court. Má faṣọ yín yá ń ta. Ẹ̀yin méjèèjì yẹn tẹ́ gbé nǹkan sórí. Ẹni tó rí nǹkan rẹ̀ lọ́rọ̀ yín tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọwọ́ àwọn tó ti sọnù, tó ti jábọ̀ àbí tẹ́ ti jagbà ńkọ́. Kí ni káwọn yẹn ṣe? Kí ló gùn yín gáragàrà? Ta lẹ bá gbé sínú ilé lánàá bí kò ṣe ọlọ́wọ́ síbí? Kẹ́ má bẹ́ẹ̀, kẹ́ má bá Bọ́sẹ̀ wí. Ìwọ Tọ́pẹ́, Bọ́sẹ̀ mo sọ fún ẹ as I was leaving. But it was Bọ́sẹ̀ you were meant to push out. Òun ni predator. Òun ni suspect. Ọlọ́wọ́ síbí ni victim. How dare you? Ẹ wá mú ẹni tẹ́ dehumanize. Ó wá pàṣẹ, ó lágbára nìyẹn o. I'm not obligated to listen to whatever it is both of you have to say yesterday. But you know I honor Baba so well. Èèyàn ńlá ni Baba lọ́wọ́ mi, man. Èèyàn ńlá ni Baba mi. Mo pé gbogbo ọba tó kù mo fẹjọ́ ẹ̀yin méjèèjì sùn, mo pa àwọn yèyé 1 2 mo jí fẹjọ́ ẹ̀yin méjèèjì yìí sùn pé ìwà kalẹ̀ wù. Ìwà Baba dá la ṣe ń bá Baba ṣe. Ìwà Baba wa ṣẹ́jú ẹ̀yin, Baba jẹ́yàn dáadáa. Òun nínú mi ṣe dùn nígbà tí mo débẹ̀ lánàá tí mo ń bọ̀ ẹ̀. Tó bá yẹ pé ohun tí Ṣadé Ashley wá ṣe lánàá tó wá sọ pé kọ́mọ ìsọ sorry. You see, listen Ashley, approach tó bá fúnyàn láyé yìí bí ìtọmọdé bí ìtàgbàlagbà ni wọ́n máa fi dá ẹ lóhùn padà. Wọ́n ní pọ́nra ilé kí wọ́n lè pọ́n ilé. Bóyá àgbàlagbà mi bá wọ ọmọdé tó bá ṣọ́ra tó bá ní ọmọ tó rí ẹ̀fọ́ yẹn. Òun náà lórí ẹ̀yìn náà fọ́. Tó bá ní orí ẹ̀ jìbìjìbìjì tó bá fọgbọ́n sọ. Ó lè dákẹ́ bọ̀ tó bá lórí ọmọdé fọ́ tó bá mọ bó ṣe máa sọ, ó lè dá padà fún ẹ. Gbogbo ohun tó máa baṣọ àlá yín jẹ́ kò yẹ kẹ́ ṣe. Bẹ́ bá pààyàn síbẹ̀ kẹ́ ṣe èèyàn léṣe sọ́run bàbá, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Ìwọ wo Bọ́sẹ̀, ìwọ Tọ́pẹ́, ó wá péré regal majesty. What is regal about your behavior yesterday? Why are you so inhuman? Someone was dehumanized right in the palace. You kept quiet. You rubbed the head of the suspect and you threw the victim out, knowing fully well that she was dehumanized by your friend. You took her indoors, dodgy bosses in the palace, and you were asking that they should throw everybody out. I stopped there to ask you,
Where is Bose? Why did you not throw her out? Perhaps that would have been the best. Kiniti mafiraye sọ̀rọ̀ bànújẹ́ fún Bose. But ó lọ hide nígbà tó commit crime yẹn tán. Ọ̀rọ̀ social media ò kàn yín. You see me, anything that man song for Baba, I think I've caught off getting myself involved in it in the last 2-3 years. But my people here can testify to it. I deliberately told myself it's not worth it anymore. Because a whole lot of you mingle with bloggers behind. Or any 1 or 2 ways of getting, intertwined. Allow a lot of things, our bloggers, involved. Tọ́mọ máa wà lájásí mọ́ yín lọ́wọ́ bá jásí wọn lọ́wọ́ bí gbogbo ẹ̀wọ̀nú ara wọn gbà mo rò tọ́ mo sún sẹ́yìn. Mo jà máa sálò nílé ayé tèmi yé mi tí mo fi dákẹ́. Ẹ jẹ́ káwọn míì gbé níbi tá gbèdé tó ní rèsè bá lóhùn ò fi gbá mọ́ wọn lè tó ti fi ń kọ́. Ṣé ìyàwó ọba náà ní ká pè yín? Àwọn ìyàwó ọba gidi lèyí tó máa rọ́ ọmọ tó ń nà ọmọ lọ́mọ tó ń nà. Tó máa ní ẹ fẹ́ dáràn sí wa lọ́rùn. Tó máa gbé onítọ̀hún dìde. Tó máa bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀. Pété bá jọ níjà níta. Ẹ lè jà níta. Ẹ má nà lọ́dọ̀ wa, ẹ má sọ bàbá wa lórúkọ. Ẹ má nà bàbá wa lórúkọ. Ẹ má sọ bàbá lórúkọ because ẹni tó tí Bose gbá ojú ẹ̀ yẹn tọ́mọ yẹn bá ṣubú tó bá kú síbẹ̀ yẹn lánàá tó pẹ́ kí ló fẹ́ sọ. Kí ló ń gún ẹ̀? Olórí wo náà fi síwájú orúkọ yín kí lẹ gbé tẹ̀ ń gbin. Ìgbà tí náà omi gbé dání gbogbo yín ò gbé nǹkan kan síwájú orúkọ yín orúkọ lásán ni. Gbogbo yín náà lẹ hangi lẹ side chick kò sí big deal kankan. I told Olórí Adérónkẹ́ yesterday. That's why I laugh when they call me side chick. Yes, everybody were probably on the queue, somewhere hiding, waiting for when it will be their turn. So there's no big deal. No man saw that at time often. Yes, the people asking me that did KBSC eventually, of course. You see, Baba was not aware. Because àwọn blogger wọn ló ti gbé ọ̀rọ̀ yìí wá pé wọ́n ti ná lọ́wọ́. Even Esabod was saying last night pé wọ́n ti ná Abike pa wọ́n ní àwọn olórí fìdí èmi jálẹ̀ kò sí bàbá ńlá kò yálà yẹ olórí tó bẹ́ẹ̀ tó máa fìdí èmi Abike jálẹ̀. Ilẹ̀ Yorùbá la wà. Pọ́n mi lé kí n pọ́n ẹlé. Olórí tó bá kọjá yẹ ilẹ̀ Yorùbá lọ gbáyàn lójú ẹ gbá olórí náà lójú padà. It's the way you present yourself to people that you are going to be addressed. This is a gross misconduct. Baba has attended to it, but I told Baba because Bose was still threatening Olowo Shibi last night in front of Baba. Bose ń sọ fún Olowo Shibi Olowo Shibi ma fork ma double fork ìpínlákù yálà já ẹ Bose bó ti ẹ and ibikíbi tó bá wà. Ìpínlákù yálà já ẹ ó ní what it takes to fuck people. Àwọn olórí Baba ló enable ẹ lánàá because ó dàbí nǹkan tẹ́ ti set gbogbo yálà jẹ́ wa nta. Èmi ló máa lọ tẹ̀lé bẹ́yìn. Má sẹ́rí ìyá ẹ̀ mo gìrì. Mo sán lórí. Mo dúró de jọ́ túrú ọwọ́ yẹn ó máa rò pé nǹkan tí máa ṣe fún yín. Ẹ rò pé mo ti gbó. Alápàtà ló máa pè mí. Born and raised in Èkó lèmi. Olowo Shibi know they go. But ó jọ mí lójú because èmi ò believe ọmọ tí mo train kankan lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi sán lórí èmi ò ní sùúrù. Which kind thing? Mi ò ní kọ́kọ́ wá gbá ẹbọ pé kọ́kọ́ wá gbá mi kí ló máa lọ ṣe now. Ẹ wo ìjọ tó ti máa ń pariwo mi ìjọ tó ní Esabod Sake ká wá lọ́jà. Ẹ rí mi kí n súnmọ́ gbogbo bó ṣe ń ṣe lẹ́yà tó ń jà tó ń ṣe bí mo ṣe káwọ́ gbénú mi rè tó ń fi sọ mí di ká mi ò ráyè ó wá lo fast one ò mí kó máa jẹ lọ. Olowo Shibi dọ̀dẹ̀ nítorí bàbá. Ẹ̀yin olórí wá wà ń bẹ̀ the next thing wọ́n sọ pé throw them out. Throw who out? Ẹ̀yin tó bẹ́ẹ̀ láti gbórí jáde ńgbà tó lórí kan náà rẹ̀ ní tí gbogbo yín forí pamọ́ kọ́lọ́kọ́lọ́ káàkiri tẹ́ tó bẹ́ẹ̀. Ẹ tó bẹ́ẹ̀ rí wọ́n ti fẹ̀yìn náà pamọ́ rí. Ẹ wá humiliate ẹ embarrass ẹ jáṣọ yìí lára ẹ wo ti bàbá. Bàbá ló ń bẹ ọmọ yìí lánàá. Olórí aládé ló ń bẹ ọmọ yìí lánàá. Bàbá ohun tí gbogbo yín ò lè ṣe tẹ́ gọ̀. Torí ọ̀rọ̀ ò gbọdọ̀ dé ta. Àmọ́ fúnra yín náà lẹ lọ kọ́ síta lèmi ṣe wá ń ṣe tèmi lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ṣe nà tán lẹ́yìn fọ́ọ̀mù blogger yín lẹ́ni kọ́kọ́ síta pẹ́ ti nà gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi mo ti gbé wọn fọ́lọ́pàá. Lè bẹ̀rẹ̀ sí ní kọ́pù ẹ ti nà ó ẹ tẹ̀lé ti nà mí mo ní kò ní ọ̀hún ní bípọ̀n rí kankan nù yín rè. Àsìkò yín lẹ̀ ń lo ìgbà òde lọ bí òréré. Ẹ kàn rántí pé àwọn kan ti lò lánàá shortly. Short time yẹn lè bá anybody lórí tẹ̀. Decorum yín dà. Manners yín dà. Where's your empathy for humanity? It was so glaring
that Olowoshibi did not do anything to this lady. She didn't go for her first. Elejese too. Gbé ọ̀pá ó fọmọ Olowoshibi lánàá ní inú palace. Taking side. I was wo nǹkan tẹ́mi ṣe. Bose ó assault èèyàn physically. Olowoshibi wá ń bú Elejese. I faced Olowoshibi because ondo ó wá ń bú ọba yẹn pé ìwọ bàbá òṣì torí bàbá yẹn bú bàbá ó bú ìyẹ́ ó pè yẹ ọba yìí ń pè ìyá Olowoshibi pé ìwọ ọmọ ìyá aṣẹ́wó ìwọ ọmọ àlè. Wọ́n ní ṣe bí Bose pé ọmọ tiyín náà lọ́mọ àlè ṣe bẹ́jọ́ ohun tẹ́ fi sùn mí ń jọ́sìn ni. Kò yà mí lẹ́nu pé èèyàn ọkọ náà ń pè èèyàn lọ́mọ àlè. Ọba yẹn náà wá yọ ọ̀pá ọwọ́ ẹ̀. This is gross misconduct. We should call on the executive governor of Osun State, Governor Adeleke. We should call on, gbogbo àwọn dignitaries, all the notable people that says no to bullying, to intimidation, to violence, to step into this, because you could have easily killed this girl in the palace yesterday, if not for the intervention of àwọn èèyàn díẹ̀ kò ṣe tún intervention tọpẹ́ tì sẹ́nu kìnìún ni. Ó dẹ̀ mú Bose wọlé ó lọ ti Bose mọ́bì kan. Mo wá wojú ẹ lẹ́nu ọ̀nà. Èmi á pẹ́ ní Tọ́pẹ́ mi ò ráyè olórí Tọ́pẹ́. Ó gba ẹnu mi láti pe orúkọ ẹ̀. Tẹ́ bá dénú ọ̀dẹ̀ yín ẹ máa folórí sí. Mi ò ní ohun tí mo fẹ́ gbà lọ́wọ́ gbogbo yín àti Wàtáṣìlì. Tí ohun tán gbélé yín lọ́wọ́ bá wúwo lọ́wọ́ yín ẹ manage indoors. What you did yesterday is totally unacceptable. Tọ́pẹ́ ìgbéraga ti gbé Wàtáṣìlì wọ̀. After you walked her out, èèyàn tó gbá ní etí ọmọ yẹn ṣẹ̀jẹ̀. Ẹ rò pé kò lè lù pa fún yín ni kò lè ná Bose padà. Ó fi ọwọ́ yẹn wọ bàbá ẹ̀ ni. Ó ṣèwọ ọmọ kọ́. Olowoshibi jẹ́ ìyá yín ó fi ṣètò ọmọ kọ́. Ó fi ṣètò ọmọ kọ́. Bí àṣọ ọmọ kọ́ lẹ́ Yorùbá. Èèwọ̀ ni ká máa jà nínú palace olórí burúkú ọmọ àlè ọmọ játijàti ọmọ ọ̀ràn kírun tẹ gbé wá Bose. Òun ló wá babẹ̀ jẹ́. Mo sọ bàbá pé gbogbo ohun tẹ́ ń sọ yìí mo ti gbọ́. Àmọ́ níwọ̀n ìgbà tán ti gbé lọ fáwọn blogger wọn pé àwọn ti yẹ̀yẹ́ wa o. I have to come out and say my own part. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ lè mú mi kí n má ṣe rebuter Tọ́pẹ́. I saw what you did clearly yesterday. It's totally unacceptable. Ìjọ tó bá bọ́ ohun tán pè lólórí yẹn lẹ̀. Dúró bọ́lọ̀ ń ṣe dẹ́ kó wò pé ṣókù síbi kankan ṣe bí ìwọ ló máa ń yí bàràbàrà báyìí. Ẹ̀yin ilé tó bá gbórí Jésù wá káwọ́ sókè bíi ti ìyá Òṣogbo báyìí wá máa ń yín Jésù. Ibo lẹ̀mí Jésù yẹn wà yín Tọ́pẹ́. Nígbà tó na obìnrin ẹgbẹ́ tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni. She's 47 years old kò kí n ṣọmọ ọ̀ràn kíran. Ó réyàn bí ó rí ìyá bí ó rí bàbá bí. Tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni àbí wọ́n ti pé 47. Kò ń ṣe ọmọ ẹrú kò ṣiṣẹ́ fún mi bí ẹrú o. Ó tẹ̀lé mi bí àbúrò mi ọmọ bàbá dẹ̀ ni. Ó ti dáná fún ìtẹ́yẹn rí láìmọye ìgbà. Tó bá ń sùn tí bàbá bá gbé dìde pé lọ ṣe kọ́ báyìí wá fún mi mi ò ní. Wọn ò bí dá ó máa ṣe. Àfin bàbá ìsàfin tí ọmọ yìí lè wọ̀ ní gbogbo gbà kó wá béèrè nǹkan lọ́wọ́ bàbá because afúnimásírègùn ni bàbá. Aṣọre má wo bẹ̀ ni bàbá. Gbogbo wa la mọ̀ pa aṣọre má wo bẹ̀. Àánú ló ní lójú ló fi kó gbogbo yín ganjọ́. Lẹ́yìn gbogbo yìí là yìí lọ. Bàbá dá ní. Bàbá dá. Ẹ̀yin wá ṣèkà bẹ́ẹ̀ yẹn dehumanize èèyàn. Ẹ wá make sure pé ó jẹ́gbà tí bàbá ò sí ńbẹ̀. That's why bàbá was shocked lánàá. Àwọn ní àlejò. Àwọn wà nínú ilé lọ́hùn-lọ́hùn. Àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àmọ́ ńgbà tí ìwọ tó pèrè ní ìmọ̀ bóyá kí lẹ pèrè yín yẹn. Tẹ́ ẹ rí pé ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ bọ́ta pé assault ló ṣẹlẹ̀ ní palace yìí. Tó bá jẹ́ èmi lẹ́yìn, màá wò onítọ̀hún wọlé. Àmàrà bàbá pé ó dá má bínú. Tẹ́ bá kúrò níbà ẹ lọ́jà because ọ̀rẹ́ ìwọ Tọ́pẹ́. Bose is ọ̀rẹ́. You are friends. Both of you have been friends. Láti ìgbà tí Bose ti ṣeṣẹ́ bí èmi ni mo gbé Bose wá síbẹ̀. Tó bá jẹ́ ni tó ní kinní díẹ̀ ni wàá wò pé ẹni tó mú ẹ wá tó bá lè ṣe irú kàbá ẹ̀ fún. Ó gbọ́dọ̀ àwọn òde ready láti sọ fún ẹ tẹ́gbẹ́ ń bígò. Ohun tó bá pọ̀ fún elétí náà ni kó wà nínú etí ẹ bẹ́ẹ̀. Àwa yóò jí sọ̀rọ̀. Bó ti pọ̀ tiẹ̀ náà sí mi létí rí pé o wí pé o sọ pé ń pa mi. Mo fa gbà jù yín lọ ni. Ọmọ tó ń túlé ni ní gidi gan.
Bo pé kẹ́ wá mú ọmọ mi kẹ́ dehumanize ẹ̀ ńbẹ̀ yẹn. Ẹ jẹyàn yín níṣu. Ẹ ní ṣerú ẹ̀ mọ́ láyé yín. Ìyẹn náà ń ṣe bí olúpẹkuru mọ́lẹ̀, olúpẹkuru nìyẹn náà ṣe. Can you people pé kí ló ń ṣe? Lower it, girl. What the hell is wrong with you? Kẹ́yàn jẹ́ executive director nílùú òyìnbó. Ó ní bọ́n ṣe máa ń báyàn sọ, they will not be that rude. So tẹ́ bá fẹ́ lo accent British or whatever bullshit tó ń jọ yín lójú tẹ́ fi ń kó wọn jẹ ńbẹ̀ yẹn. Ẹ má lò fún èmi, ṣe rántí pé Britain lèmi náà ti wá. Èmi ò fọ́ fún gbogbo bullshit yẹn, man. The only person tí mo fọ́ fún ni bàbá. Tẹ́ bá fẹ́ sọ òyìnbó táwọn yín lọ tẹ́ ń ṣe jàtijàti, ẹ limit ẹ sínú bẹ̀ yẹn. Ẹ dehumanize èèyàn bẹ́ẹ̀ ni alájẹ náà ló nawọ́. Ọmọ yìí tẹ̀lé mi láti gate. Ìwọ Tọ́pẹ́ rí gross misconduct here. But ó dàbí ẹ máa fẹ́ yí má Abike àbí as usual. I was Abike that said, ó dẹ̀ lóun run NGO. Ta ló fẹ́ fọ́ fún NGO ẹ mọ́ tẹ́ máa sọ pé we are taking some children off the street today. You that saw someone that was dying, that was beating black blue right before your eyes, but you were happy. You decided to bring in the suspect to rob her head and chase out the victim and humiliate her more. Mo sọ pé máa expose yín. I don't give a fuck. Ìdí tí mi ò fi ní jẹ́ kó kọjá ilé mi nítorí bàbá. Torí àfàgùn àlọ́ Kilimanjaro. Mi ò jí sọ̀rọ̀ èèyàn mi ò rán yàn ṣẹ́ o. Tẹ́ bá ti dọ́dẹ yín tẹ́ ti múra tán. Àṣàyà bàbá mi. Àwọn kan ti wá náà lánàá o. Wọ́n ló bẹ̀ jù yín lọ. Ìgbà wọn ti ẹ̀yẹ wọn àwọn dá lò ní àdáwà super àdálò ní wọn. Wọ́n fáìn dànù wọ́n ló bẹ̀. Ṣé rí gbogbo ẹ̀yin ní MS yìí náà. Ẹ lọ lówà ẹ fi wà rẹ̀ lẹ̀ ẹ fi ṣọlá. Ẹ rẹra yín sílẹ̀. Káwọn yóò máa sọ pé ṣó lórí nìyẹn náà. Oh, she's so humble. Gbogbo gbéraga tẹ́ ń ṣe yẹn. Ẹ lọ jùlẹ̀ gbọ́ agbéraga ní tàná yẹn náà. Ẹ mọ̀ pé mi gamer ni mi. Ẹ ní wò pé ṣàbíkẹ́ tó burú yẹn rí bí mo ṣe rọra oblige. And I am actually not obligated to listen to the sound of your voice or whatever order you think you're giving. I only have one person I will listen to there. Just Baba. Tó bẹ́ẹ̀ láti pa mí láṣẹ àti wà táṣìlì. Mo fi Ọlọ́run ọba tó bí mi, tó dá mi, mo fi búra fún yín. Baba will tell you pé mo mọ̀ pé ò ní gbà. You actually to our only this girl was rude to me. Tani girl lẹ́nu Afọláṣadé ọmọ ọdún mélòó ni ẹ́. She's 47 years old. Kò ń ṣọmọrú, a university graduate, a master degree holder. Come on, girl. Ẹ lọ rẹra yín sílẹ̀ wà gbéraga ìwà burúkú gbà lẹ́wù lánàá. Wọ́n tí yín pé kẹ́ wá bá Abike àbí. Because I guess it's more than just what happened there yesterday. Ṣé mo tẹ̀ ti rí? Okay, I think mo ti rí wọ̀rí. Mi ò bá Tọ́pẹ́ bá rí mi tẹ́lẹ̀ ó máa ń kí mi dáadáa. Mo rò pé Bose ti wá poison mind. Ó dẹ̀ máa ń kí mi dáadáa o. Wọ́n dẹ̀ máa ń ṣàpọ́nlé yín. Ó wá ló ràn NGO. Wọ́n wá múyàn, wọ́n lùyàn pa lójú ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ múyàn, ó lùyàn pa nínú palace. Ó ya gbogbo aṣọ ẹ̀, ó jáyẹ ríngẹ̀, ó fọ́ fóònù ẹ̀ mọ́lẹ̀. Ó wá gbé sínú ilé oró bẹ́ẹ̀dẹ̀, ó wá palẹ̀kùn bẹ̀ yẹn dé. Mo stop ẹ, mo sọ fún ẹ pé what do you think you're doing? Ó dà pé mi lè plan ẹ̀ fún. Wọ́n ní bí gbogbo yín kú. Wọ́n bí yín dá. Òun lèmi Abike ń sọ yìí. Wọ́n ò tí rí ẹni tó bí dá nínú yín. Ẹ máa fọwọ́ kọlà mi lójú. Ẹ lè fọwọ́ padà mi lójú ẹ gbàgbé ẹ̀. Because mo gbọ́ pọ́n ní Bose wá mi on the night of Saturday. Bàbá said it ìgbà tí bàbá ń bá wí lánàá pé inú fùfù tó ń gbé kiri kó má bà nǹkan jẹ́ pé ṣé o rántí pé o wá bá mi. Bàbá said pé ìwọ ọmọbìnrin yìí wá bá mi. Ó sọ fún mi pé òun wá Abike níjọ́ Saturday. Pé mo sọ pé kí ló ń wá fún ṣe bọ́ọ̀rẹ́ ẹ ni pé ó sọ pé ó wà round pé ó fẹ́ nà ni. Pé àwọn dẹ̀ sọ fún ẹ pé kó má da ẹ máa worú olórí burúkú dáńkú. Ó dàbí igi mahogany ní olóṣì. Tí jẹjẹrẹ ti jẹ láti inú kíru eléyìí 2x2 lóhun fẹ́ nú èmi 6 footer. Erin ni ó ní fẹ́ sẹ́rí mọ́ máa rìn ẹ pa. Ó rí pé mo sọ fún ẹ lánàá tó ju bàbá nu palace pé ìgbọ́ kí ni gbogbo wọn lòun wá mi lánàá fẹ́ náà mi. Ọlọ́run ò ní jẹ́ ń dáràn. Má ṣe ẹ bọ́ṣẹ́ ṣe ń ṣojú Bose. Ó ní dánwò, ó ní fi rẹ̀, ó ní fi rẹ̀. Mi ìfẹ́ mọ rúbi tó ti jẹ́. Ó tún wá gbé ìbọn lánàá nínú palace. When those girls, àwọn ọmọ mi, wọ́n fẹ́ ṣe fídíò nǹkan tó ń ṣe fún wọn gbogbo bó ṣe bí ọmọ fún mi tó tẹ̀lé mi yìí bó ṣe yọ fídíò pé ká máa ṣe
meanwhile kan wá ní aago camera lọ́wọ́ tó gbé gbogbo orí burúkú tó ṣe. It was the camera wristwatch that had everything saved. Tí wo lórí burúkú Bose, àwọn ọlọ́pàá ń sọ pé àwọn máa gan ni pé ṣán fẹ́ waste ẹ̀mí wọn. Olórí burúkú ta ni bàbá lákò bàbá ẹ̀. Wọ́n tó ń fowó roko arúgbódò. Tó fowó fọ́kọ. Wọ́n sọ pé àwọn máa gun àwọn èèyàn down because they wanted to take evidence of the event. But eventually what happened? The people that watched this happen went to Baba. The man there last night with you and I, gbogbo wa telejese. Ẹ wo man yẹn bó ṣe give accurate narrative of what happened, that Baba, they did too much today. Torí àwọn ọmọ ìrankíran bíi tiẹ̀ ló bá dòwò pọ̀ lórí social media. Àbí Tọ́pẹ́ náà máa sọ fún ẹ wá ṣára yín látẹlẹwọ́. Láyé yín tẹ́ máa fi kú ẹ má bá mi dọ́rọ̀ ẹ̀wò àti Tọ́pẹ́ àti Ashley. Ìjọ tí rẹ̀ bá tún ṣe ọmọ lọ́wọ́ yín, má balẹ̀ jẹ́ kọjá nǹkan tẹ́ rò. Láyé yín ni mo sọ. Ẹ nà mí lọ́mọ, ẹ ṣe léṣe, ẹ tún wá ẹ ń sọ throw who out. Bo nípo yín lánàá, ìjókòó mélòó lẹ jókòó ńbẹ̀, ìgbà tẹ́ ẹlòmíì ń rè níbẹ̀ bo ní gbogbo yín wà. Ẹ ń forí kọ́kọ́lọ́kọ́lọ́ kiri ni. Bẹ́ bá wá di pé wẹ́ wà nípò lẹ́ni. Ẹ dẹ́dẹ́. Ẹ má dáràn sọ́run bàbá. Ẹ má dáràn sọ́run bàbá. Ẹ má ṣèyàn léṣe sọ́run bàbá. Bó ṣe gbá ọmọ yẹn lójú tó bá lọlẹ̀ tó bá kú sínú bẹ̀ yẹn kọ́ ìwọ Tọ́pẹ́ ò láròjinlẹ̀. O dẹ̀ ló ń ṣe ń jí o. Pé ohun tó ṣẹlẹ̀ yìí pé bí ọmọbìnrin ṣe wọlé, ó ná wọnú palace ó dẹ̀ tún lọ gbà. Ọmọbìnrin yìí dẹ̀ dákẹ́, mo wà shocked. Kí Ọlọ́run ṣí bí ò gbé ọwọ́ sókè. People heard me, of course I told her pé gbá lójú padà ó dẹ̀ lóhun ò ní gbà. Gbogbo ẹ̀ làwọn èèyàn sọ fún bàbá ń bẹ̀. Eléjèsè dẹ̀ yọ ọ̀pá blue tó wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ fọmọ lọ́wọ́ ṣíbí. Eléjèsè náà fẹ́ parọ́ lójú bàbá lánàá. Ẹlòmíì náà kásẹ̀ eléjèsè lẹ́sẹ̀kẹsẹ̀ pé bàbá ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ má sọ pé kò ṣẹlẹ̀ pé ìbẹ̀lẹ̀ wà. Kí bàbá tó bá gbogbo yín pé irú wákàtìkàtì wo ìwọ ọmọ ọ̀ràn kíran, ọmọ gọ́tà tí ò ṣe gbé sórí bẹ́ẹ̀dì ní ẹ Bose. Àkóṣìbẹ̀rù ọmọ òfò. Oore ni mo ṣí ẹ́. Ó fẹ́ commit crime, ẹ fẹ́ pààyàn sí mi lọ́rùn. Kọ́ wá lémi ni mo gbé wá sílé Ifẹ̀. Ó ṣe ni mo ti ń gbé wá sílé Ifẹ̀. Ó ti dáná fún wọn kí wọ́n Bose olórí burúkú káwọn olórí, àwọn olórí tó fi ṣọ̀rẹ́ tó lálàá páwọn máa rí ipò olórí. Ọlọ́wọ́ ṣíbí ń dáná nínú bẹ̀ yẹn. Tí bàbá bá ṣe nǹkan tí bá ní kó ká lọ kó wá lọ dáná ó máa ṣe Chinese ó máa ṣe gbogbo ẹ̀. She is well recognized. Olópò ni. Kò dẹ̀ ń ṣe ọmọkọ́mọ. Gbogbo ohun tó dé yẹ̀yìn tẹ́ wá sórí social media wo lórí burúkú Bose tó ló bá olóṣì ọmọ ránù onídòkúdò yẹn ṣọ̀rẹ́. Ìwọ náà ló gbé ẹ̀rọ fọ̀ wá bá bàbá ò bá any one of them ṣe tẹ́lẹ̀. Ìwọ àti kí lórúkọ onílà rẹ lẹ́nu jẹ̀mbẹ́tẹ̀ olóyè wọn bẹ̀ oníkàtìkàtì yìí náà ni. I've been on my own. Mi ò bàbá sọ lára wa rí pé Àbíkẹ́ tí mo ti rí ẹnu bíbà ìgbẹ̀yìn last. Ọmọ mi wálé ọmọ mi wá kí mi o. Ìkí bàbá sọmọ ni. Ẹ má wádìí tó lórí burúkú ọmọ àlè ẹ wá ń béèrè lọ́wọ́ èmi pé kí ni mo wá ṣe láàfin bàbá ńlá kó bàbá ẹ̀ Bose Koiki. Olórí burúkú ọmọ. Ó sọ lánàá, ó ní bàbá is my father. Ta ni father bàbá ẹ̀ bo ni bàbá ẹ̀ sọnù sí. Olórí burúkú. Ìwọ tó wálé lódidi 21 years. Tó mọ root ẹ. Nígbà tó lórí burúkú ẹ tó bẹ̀ jiná tán tádímù ẹ fẹ́ máa búlá. Tí mo gbé ẹ lọ́bẹ̀ ló ṣe mọ̀ pé it's your father. You are mad. Ó wá fẹ́ pààyàn sí mi lọ́rùn. Olórí burúkú ọmọ jàtijàti. Ó wá lu àwọn olórí inú palace. Ẹ wá lu ọmọ ṣe léṣe. Odidi ẹni tó pe rẹ̀ ní kábíyèsí kó máa jà pẹ̀lú gi nínú palace kí wọ́n tó pe rẹ̀ lólórí. Kó máa fọ́ etí èèyàn já aṣọ èèyàn aláìlójútì shameless idiot. That's a gross misconduct, antisocial behavior. And you were enabled and abetted by Tọ́pẹ́ right in the palace. I told her before I left. It's not about they were shouting. I have everything recorded. That's why I faced her. I mean, common sense ni. Ẹlùyàn. Ẹniyàn ò dẹ̀ sọ ha kò bínú sí yín.
o dẹ̀ tún wá bá ń bẹ orí wá intimidate ẹ̀ o wá lo scope yóò fi sọ pé bàbá say everybody should leave. How dare you, even if bàbá sọ pé ó ti fẹ́ ṣèyàn léṣe o, it is called sense of humor. Bàbá a gbọ́dọ̀ jẹ́ kí lè bọ́ tàbẹ́ o, ọmọ yẹn gba ojú ẹ̀ gidi ó ṣeṣe bọ́ inú ẹ̀ ń dòrò pé radical ìwọ Tọ́pẹ́ wo ṣọpẹ́ ibi tó já sí ìgbà ò lọ bí òréré o. Ẹ rántí bí mo ṣe ń tẹnumọ́ fún yín pé àwọn kan ti lò gbà wọ́n ń bẹ̀ yẹn rí, wọ́n ti dẹni ìtàn lénìí. Gbogbo ohun tó bá ń gùn yín tẹ́ ẹ gbé sórí ẹ fi ọmọlúàbí ṣe, ẹ fi bíbí ire sí, tẹ́ ẹ bá fi sí àsìkò ń bọ̀ tó máa wá ròyìn ẹ̀yin náà yẹ ìhun tẹ́ ẹ ṣe lásìkò gbà yín. Òpè rẹ̀ ní ẹni tó ń rànà NGO, lack of empathy ni kò rí pọ́n lùyàn pa, and you saw her physique, you saw how frail this girl looks. Ó dẹ̀ enable ṣe fẹ́ pa ni, ṣe fẹ́ pa sínú ibẹ̀ yẹn ni. Tèmi bá fẹ́ ṣe fún yín kí lọ bá ilé Bose níbi tó ti lọ ṣe party bó tó lójó lórí burúkú ọmọ ọ̀ràn kíran. Ó lọ síbi tán ti ń joyè lẹ́yìn tó da gbogbo palace ìrù Ìyálájé náà dúró stage rẹ̀ síbẹ̀ ẹ̀rùn àwọn ọlọ́pàá kọ́ máa kọ́ọ̀kì ìbọn fún anybody tó bá rìkọ́dù. Àwọn talẹ̀ ń bá wí. Is it because Baba is not there? If Baba was to be there, she might try here. I would have escalated everything. Àtàwọn tó kọ́ọ̀kì ìbọn kò ní bẹ́ṣọ́ fún yín. You don't seem to know me. If you know me well, you will not get it with me at what Ashley. Kí lẹ gbé tẹ́ ń gbin, kí lẹ gbé rù. Kí lẹ gbé tẹ́ ń gbin, àwọn tó lọ bẹ̀ lánàá dà lẹ́ni. Wọ́n kọ̀ wà nù ìwé tán ni, kọ́kọ́ ló máa wà nù tán tí yín náà tẹ́ bá kúrò ńbẹ̀. Àwọn wo lẹ ń ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ sí. Rubbish. Ọlá bàbá lẹ jẹ́ bí ṣe sọ fún yín yẹn. A bá fa gbogbo àtúrà wa wà escalate gbogbo social media máa drag yín káàkiri. Ọmọ yẹn wà lọ́spítù. Ọmọ yẹn wà ní hospital báyìí. Ẹ dẹ̀ rọ́ọ̀bù orí Bose. Ìwọ Tọ́pẹ́ rọ́ọ̀bù orí Bose. Tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ní àbábúrú ẹ̀ náà ṣe báyìí ṣe bọ́ láwọn sisters. Would you be happy? Would you be happy? Ìkànnì yín ẹ ti jẹ́ kí owú ẹ̀jọ̀wú ẹ ti jẹ́ kó hit better part of sense of reasoning yín. Because the first thing that should come to your mind that you should consider is the stable you hold. Which is what I told Olori Aderonke. When Olori Aderonke heard about it, she has even called the girl today to say, how is she doing? Please, we are sorry for what happened. But owó ti pa ẹ̀yin kú. Ẹ lọ lẹ́ni ohun tó fi ń ṣe irú bẹ̀ yẹn kò ń ṣe gànràngànràn, gàràgàrà showing off. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, olórí aládé ṣì máa kó wọlé sí ní rẹpẹtẹ. Kò tí ì ṣe tán. A ṣẹ̀ṣẹ̀ ń bẹ́yẹ bọ̀ lápò níbi tá a fẹ́ kó dé gangan náà dé yìí. Ní wá ṣe ń dùn ni. Ẹ bá níwájú ni. Ẹ máa gbà lẹ́yìn bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ẹ green ẹ pawọ́pọ̀ ẹ ṣe bó ṣe wù yín. Wọ́n ń bọ̀ lẹ́yìn yín ní rẹpẹtẹ. Tí ò ń ṣe kékeré pàápàá. Nítorí yẹ kẹ́ kọ́kọ́ protect. Òun níbi tẹ́ wà yẹn. That stable tẹ́ dì mú. Tí ò gbọ́dọ̀ fọ́. Kéèyàn má bàa kú síbẹ̀. Ẹni yóò ṣe ẹni tí ayé ò mọ̀. Ọmọ tẹ́ fẹ́ lù pa síbẹ̀. Bose lèèyàn ò mọ̀. Bose lálátaché ló máa fò kiri. Famzin pẹ̀lú gbogbo èèyàn. Ọmọ yìí kò sẹ́ni tí ò mọ̀ nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá o. Bó bá dọ́dọ̀ Aláké wọn mọ̀, bó dọ́dọ̀ Olútorí, bó dọ́dọ̀ Lé, bó dọ́dọ̀ Jọ̀gá, bó dọ́dọ̀ ọ̀tọ̀, bó lọ bẹ́ẹ̀ sí Jẹ̀bú. Kò ń ṣe ọmọ tí wọn mọ̀ bẹ́ẹ̀ bá dáràn bẹ́ẹ̀ bá pa ọmọ Ìjẹ̀bú ní ìyá ẹ̀, ọmọ Abẹ́òkúta ni bàbá ẹ̀. Bó bá pa sínú ibẹ̀ yẹn, ìtàn yẹn ò ní tán lórí yín. Wo lórí wà ń bẹ̀ wọ́n lùyàn pọ̀ wá mẹ́ni tó ń lùyàn. Ó fọwọ́ wọ lórí ó gbé wọnú ilé tó rójọ́ rẹ̀ ẹjọ́ ń ṣe wọléwọ̀de. Ṣábìkẹ́ lẹ fẹ́ bájà náà ni. Àbò kọ̀fí kò yẹ kán discipline ta nípín lákùbà bá Bose. Ọmọ òṣì akóṣìbérò. Èmi ṣọ́ọ̀tọ̀ lọ́wọ́ síbí pé kó bá tún gbọ́ kó bó eléjèsè. Because eléjèsè ń bu ó ń pè lọ́mọ àlè ó ń pè ní gbogbo ẹ̀. Mo dẹ̀ kọjú sí nínú right in the palace wá sí Bose ń fọ etí ẹ̀. Mo ní shut up. Má dé eléjèsè ló ń face Bose. I said it more than 5 times. I face Bose tó ń bú ẹ̀. Kò ṣó lórí olórí òṣìwò lẹ́gbẹ́ dání is just a title. Nǹkan àpọ́nlé lásán kan ni. Ẹni tó bá ti rí ilé ayé pé bíntín ni kó ń pọ̀ bá ń pàjòyè ó ń pọ̀ lórí ó ń pọ̀ ọmọdé ó ń pàgbà bó bá ti tásìkò. Ẹ wò
ẹ wá gbé gbogbo ẹ̀rù jọ yín lójú àbí ẹ fi ọ̀pá òṣì kan kiri tó dàbí ọmọ orogun tí wọ́n fi ń ro semolina ta ló jí sọ̀rọ̀ gbogbo mọ́ra fucking shit yín yẹn ẹ má pààyàn sọ́run tèmi ẹ̀yin lẹ enable Bose ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó ti face disciplinary action even though baba told her the spiritual implication of what she did yesterday baba told her right there ó sọ fẹ́lẹ́ jẹ́sẹ̀ pé ìyàwó ẹ ti kọ lẹ́tà sí ìbínú àwọn irun mọ́lẹ̀ baba sọ fún wọn àwọn méjèèjì lánàá pé àwọn tó ṣe lánàá nínú palace yìí wọ́n ní káwọn ẹmẹsẹ̀ wá máa fún wa kọ́ wá máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa lẹ́yọ kọ̀ọ̀kan àwọn ẹmẹsẹ̀ ń wọlé pé ẹni tó jarújà bẹ́ẹ̀ tó wá jà tó rò pé òun fẹ́ intimidate èèyàn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sáwọn èèyàn tó dánrú ẹ̀wò nínú palace. But that is the spiritual implication ni bàbá ṣàlàyé fún wa. Ó yẹ kí wọ́n lè jẹ́ kó mọ̀ the side effect of nǹkan tó ṣe yẹn tó máa ní lórí ìwọ àtọ̀rẹ́ ẹ̀ ṣé bí ìwọ àti ẹ̀lẹ́jọ́ ń ṣe wọléwọ̀de wa tọ́pọ̀ ìwọ àti ẹ̀lẹ́jọ́ ń jó ó ti wá fẹ́rẹ̀ ra ẹ báyìí olóòṣè NGO ní empathy fún obìnrin ẹgbẹ́ ẹ wọ́n wá ń lo obìnrin ọmọ 47 years ṣó jẹ́rú yín bẹ́ẹ̀ àbẹ́yìn lẹ́ ń fún lówó oúnjẹ ẹ̀yin lẹ́ ń sanwó ilé ẹ̀ ẹ̀yin lẹ́ ń bọ́ṣọ sí lọ́rùn ara àwọn tí wọ́n ń bọ́ Bọ́sẹ̀ tí wọ́n ń ran Bọ́sẹ̀ lọ́wọ́ ńgbà tẹ́yìn ò tí mọ̀ ọmọ yìí ló gbé Bọ́sẹ̀ wá bá gbogbo yín òun ló jẹ́ kémi mọ Bọ́sẹ̀ ẹni tẹ́ ẹ nà yẹn ló gbé Bọ́sẹ̀ wá bí òun ò bá mu wá tí ò bá nínú re ni kò ní sọ pé àǹtí mi ẹ wá mí ti fan yín kan die hard fan yín toró gbé wá níwọ̀ Tọ́pẹ́ ṣe mọ̀ lèmi ṣe mọ̀ nígbà tó gbé dọ́dọ̀ tèmi lèmi gbé dọ́dọ̀ Eléjèṣe mi gbé dọ́dọ̀ Eléjèṣe níwọ̀ mọ̀ bẹ́ẹ̀mi ò bá gbé wá kí n wá fẹ́fẹ́ Eléjèṣe wọ náà ò lè mọ̀ bó bá jẹ́ ẹni tó ní làákàyè wá kọ́kọ́ sọ fún pé ẹni tó mú ẹ débi no matter what má bá wọn jà tó bá wá fẹ́ bá wọn jà má bá wọn dá sí tí bá ní kí n wo iye ọ̀rọ̀ ẹ tó ti sọ fún èmi pé wọ́n sọ nípa èmi kò yẹ kémi kí wo orí tí mo ìjọ tí mo wá síbi kíní bẹ́ẹ̀dẹ̀ Eléjèṣe tí mo rí wà àti ẹ̀ mo rọra fún ẹ ní stiff smile tó ṣe máa ní dábò ẹ̀ based on nǹkan tó ń sọ fún mi pé ó sọ nípa èmi nǹkan àbàjẹ́ láńláyé òṣèré dáradára wàhálà àti gbogbo yín nìyẹn wàá mọ ọmọ lọ́mọ kan wá lù pa ẹ fi ń dọ̀rẹ́ àbí kan pa sínú bẹ́ẹ̀ kan pa ṣe máa wá wọlé ni tó bá dákú bẹ́ẹ̀ yẹn tí ò jí mọ́ èèyàn tó wà anemic èèyàn tó wà asthmatic Tọ́pẹ́ Ashley ọmọ tó wà highly asthmatic ẹ wá pa síbẹ̀ yẹn tí ìgbájú tó gbé tó bá ṣubú ẹ sọ fún lórí burúkú ọmọ jàgídíjàgan ọmọ òfò tẹ́ ń gbé káàkiri pélé ayé gbẹgẹ́ gan mo lè jà mo lè sọ gbogbo bẹ́ẹ̀ ṣe rí mi tí mo máa ń ṣẹnu yìí ẹ lè bẹ́ẹ̀ mi Àbíkẹ́ nínú físíkà mo máa rọra máa pẹ́ onítọ̀hún dáadáa nǹkan yẹn ò ní gún mi kí ni mo fẹ́ fọ etí èèyàn aṣọ tán ìkíní bí ìjà bẹ́ẹ̀ ewédú ìkejì náà ń ṣe ṣaraṣaṣa get out of the can everybody get up kí ló ṣe ọmọ lọlé lọ ẹ lọ dẹ́dẹ́ mìíràn ọ́ gbogbo ń tẹ́ gbé dání yẹn tán bá tún gbé fẹ́ lòmí náà bọ́n ṣe gbé fáwọn kan lánàá kẹ́yìn náà tó gbà èyí náà tún máa wòran ẹ̀mí àwọn tán lò lánàá mi wọ́n kú o wọ́n ti lò gba tiwọn wọ́n kàn yọjú ẹ̀yìn náà ni ẹ̀yìn náà sì lè dèrò àná tó lò torí ẹ̀ lẹ ṣe gbọ́dọ̀ ṣe dáadáa kò sẹ́ni tó mọlẹ̀ tó máa mọ́ bá wa lọ́la ní Tọ́pẹ́ ìwọ wá ń wo wọ́n ná obìnrin ẹgbẹ́ ẹ̀ ó dẹ̀ lóòrán nu charity ọmọ jàgídíjàgan ọmọ ẹlẹ́rọ̀fọ̀ ẹlẹ́dẹ̀ gbogbo ẹ máa rí ní chọ́ọ̀chì àwọn ìyá ìsàjà yìí a máa lóhun ìyàwó Eléjèṣe ta lé Eléjèṣe bo ló ń jẹ́ Eléjèṣe ṣé bí bàbá náà bí yín lánàá pé bo ni palace yín wà what nonsense ìwà mọ́dìdì obìnrin bí ẹgbẹ́ yín ẹ dehumanize ẹ dẹ̀ fọwọ́ ra ẹni tó ṣe lórí ó wá lọ ó kọjú sáà kan can you do your job can you get them out ìwọ àti tani má fúlò ẹ̀ wọ́n padà rojọ́ wọ́n padà lọ fẹjọ́ sùn what are you feeling like kí ló rò báwo ló ṣe rò pé ó ṣe heavy tó a ti mọ̀ yín tẹ́lẹ̀ kẹ́ tó débi tẹ́wàá yóò àwọn tí ò mọ̀ yín tẹ́lẹ̀ la lè ṣe bẹ́ẹ̀ sí àwa mọ̀ yín tẹ́lẹ̀ kó tó dé yín ní tẹ́ ṣe bí mi nú ó bá ó já ìyapa mi torí mi ò lè sọ̀rọ̀ nítorí bàbá kọ́sì máa balẹ̀ jẹ́ kọ́ ló já nǹkan á bá onílé wá bá nǹkan jẹ́ gan I will let it go ọlọ́wọ́ ṣe bí I better be alive tí anything bá ṣe ẹ jẹ̀bi láyé yín
you will get messy than you could ever imagine. Ẹ jẹ́ ká kọ̀ ṣe fílẹ̀ báyìí pé she better get well. Olórí burúkú olóṣì ọmọ apààyàn aláyé bàjẹ́ tẹ́ ẹ rú káàkiri tẹ́ ẹ rò pé yàn ni ọmọ onídọ̀tí tó máa kó sì bá yín akóṣìbérò oníjẹkújẹ alátaché. Mo mọ̀ táìmọ́ báyìí mo lọ introduce ẹ̀ sáwọn convener NGO kan bó ṣe lọ bá àwọn yẹn náà nìyẹn tó lọ sọ pé ọ̀gá Chris kò mọ̀ wọ́n rí o mo ṣẹ̀ṣẹ̀ fún ní nọ́mbà ó sì wà lórí fóònù mi bí mo ṣe introduce ẹ̀ sí Chris. Táwọn yẹn sọ pé don't mind the people abusing Abike Jagaban o ó rojọ́ òkété ó ní they are just envious of her they are just deeds of her. Àṣewèrè fẹ́ lọ bèrè àwọ́ọ̀dù ni ló bá lọ pé wọ́n ló bá sọ pé is it possible you give me something bigger than that of Abike Jagaban? Do you have that kind of award? Àwọn yẹn wá bí later yẹn wá bí wọ́n ní what is your contribution in the society? Ó ń ṣiṣẹ́ as teacher ló parọ́ ó kì í ṣe teacher whoever tó bá gbọ́ tó bá sọ̀rọ̀ wọ́n á rí bó ṣe poor bí grammatical command ẹ bó ṣe poor burúkú. Wàá sọ pé òun assist àwọn márùndín nínú kíláàsì ó ti yí ẹ jẹ́wọ́ ara ẹ̀. Ìwọ náà wá ń ṣe bí alára arówó wá wà lára owó wàá sọ pé òun ra mọ́tò I just bought a house. Gbogbo packaging tó òun kó jẹ́ kán mọ̀ lóyìnbó láwa tí wọ́n bá láwọn ọmọ tó wà grown up nígbà mi àwọn ẹlòmíì èèyàn méjì mẹ́ta nínú ilé wọn ti wà grown up. Wọ́n gba mortgage àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wọ́n san tó láwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọ ń ṣiṣẹ́ wọn dẹ̀ ready láti separate family àwọn èèyàn mọ̀ nǹkan tí mò ń sọ. Ìkà ní abáramóore jẹ ní ẹbọ́sẹ̀ ẹranko játijàti aláìnílàákàyè ní ẹ. Mi fẹ́ focus púpọ̀ lórí bàbá Eléjèṣe ó ti ṣí bàbá Eléjèṣe sílẹ̀ ó wọlá bàbá àmọ́ ìwọ lórí burúkú ọmọ ẹranko játijàti aláṣọ pípọ̀ olùsí onípọ̀kìlábíyá ìwọ kò jẹ́ ẹranko kò jẹ èèyàn ògbénú òkùnkùn ta fà sínú mọ́lẹ̀ onílara. I'm sure pé nǹkan tó bá wá ju pé o fẹ́ lọ bá kinní lọ bàbá gangan ló ń wá bí mo ṣe wẹ̀ yóò dà pé o ti rí rándú ilé lórí rándú mọ́lẹ̀ pọ̀ bẹ́ẹ̀ tẹ́ rí rándú alápàrọ̀ gbọ̀ ó ló ṣe olóòórùn ní ẹ̀ṣà. Kò sẹ́ni táwa yóò lè do away with I swear to God. Ọlọ́run dá mi ní ìdápẹ́ pé kò sẹ́ni tí mi ò lè do away with láyé mi. Mi ò sí náà desperado ẹ máa wojú mi dáadáa mo lákọ gan ẹ máa tẹ́tílẹ̀ gbọ́ lẹ́kọ̀ọ̀kan gbà mí. Ibi tó ti gbọ́ lára ayé mi tó ló fẹ́ sọ lánàá tí o mọ̀ pé sórí ìgbésí ayé tiẹ̀ gangan ó wà original ó wà link mọ́ àwọn blogger orí Facebook your last man tó fẹ́ bẹ̀rẹ̀. Èmi ni wọ́n ń pariwo lé ló ń sọ pé aṣẹ́wó gbogbo wa láṣẹ́wó kò séyàn kankan tó wà ń bẹ̀ tí ò ń ṣaṣẹ́wó gbogbo wọn náà ti dó wọn ta náà ti bímọ síta náà ti fọ́kọ síta bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká gbọ́ràn very few nínú wọn ló fi omidan bẹ̀rẹ̀ ń bẹ̀ èyí tó pọ̀ jù nínú wọn adélébọ̀ ṣọ́rọ̀ adélébọ̀ àlòkù somebody to somewhere náà ni kò sí ohun tó fẹ́ fi bú mi tí ò sí lára àwọn tẹjọ́ ń plan yẹn. mi ò dẹ̀ kí n ṣèbú obìnrin gbogbo ohun tó ní kò sán pa mi yẹn they are just regular things I hear about myself. ó wá ń pariwo lé mi lórí báyìí ní palace mo kàn rẹ́rìn ni torí mo mọ̀ kó wàá ṣẹ̀sìn àgbáyé wàá ṣẹ̀sìn láyé wọ́n á gbọ́ lọ́rùn àwọn tó rún ẹjọ́ jẹ̀ka ẹjọ́ jẹ ní àná ẹ̀ṣẹ̀sìn àgbáyé bí bàbá ṣe sọ fún ẹ pé o ti kọ lẹ́tà sí ìbínú àwọn orúnmọlẹ̀ wàá rí ìbínú àwọn orúnmọlẹ̀ torí ó bà nǹkan jẹ́ nínú palace jọ nǹkan ẹ̀yẹ èèyàn kan. You should be banished from the palace for attempting láti ṣe ọmọ ọlọ́mọ léṣe sínú ibẹ̀ yẹn. That's physical assault, harassment. Harassment ni. Gross harassment. Ó gbé gbájú fún yàn látẹnu ọ̀nà ó sẹ́rí mọ́ giri. Ó mọ̀ọ́mọ̀ ṣe náà. Ìwọ olórí burúkú mi ìfẹ́ mọ́ bó ṣe fẹ́ dàbí ẹranko ǹdí tó. Sórí pátá olórí burúkú ló yẹ kó fi gbé ẹ mọ́ ibi ìrú ẹ yẹn. Ẹsẹ̀ wèrè tó dàbí ẹsẹ̀ ọmọ oṣù mẹ́ta kórí púnpùnpún yẹn. Mo sọ fọ́lọ́ bí pé ṣé ò mọ̀já àwọn ọ̀pọ̀ ẹ̀ńjà kékeré ni. Ṣẹ́rù ń bẹ́ẹ̀ ni. Kò yé mi tó fi gbé gbajú kìíní fún ẹ̀kejì fún ẹ ó dẹ̀ káwọ́rọ̀.
àmọ́ ó yé mi ó tún yé mi náà ibi tí wọ́n bá pè lórí akínfín dólẹ̀ ó bọ̀wọ̀ fún bàbá ọ̀wọ̀ tẹ́yìn ò rí bá fún bàbá níbi tẹ́ ti ń ṣorí burúkú tẹ́ ń fàbò sí àti owú tẹ́ fi ń darí nǹkan tí ẹ̀ wo ẹ̀mí tó wà níbẹ̀ pé ẹni tẹ́rí ìtàn bá pa ń kọ́ ẹ wá ń parọ́ ní she was rude to me. Rude to you how? Báwo ló ṣe approach ẹni tó rí yẹn ó jọ nobody àbí nígbà tẹ́yìn jẹ́ ìyàwó ọba. So you look down on people, you ridicule them, drag them. You don't do that because of your position. Bàbá, ẹ̀mí bàbá máa pẹ́, bàbá pẹ́ láyé, èèyàn ni bàbá. Bàbá dédé jókòó báyìí, bàbá dẹ̀ máa rí driver ẹlòmíì, bàbá máa ní ìwọ wá bí kí lórúkọ ẹ? Ó lè ní Wàsíù, bàbá ní ibo ló ń gbé? Kò sẹ́ni tí bàbá ò lè bá ṣẹ̀fẹ̀, ibà, bàbá, ibà yín láyé. Ẹ pẹ́pẹ́pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. Tí n bá wo bàbá ń gbà mí tán bá bọ́n ṣe máa ń bú ara wọn. That's why most of the people they keep abusing him. Òun ló dẹ̀ jẹ́ kó gùn lẹ́mìí ló jẹ́ kó pọ́ láyé. No, àwọn mẹ́sẹ̀ stop ẹ o. Àwọn mẹ́sẹ̀ stop ẹ. Àwọn mẹ́sẹ̀ bú gan kí n má parọ́. Wọ́n yẹ̀yẹ́. Àwọn mẹ́sẹ̀ mi lè parọ́. Nobody rub their head aside tó pẹ́. Àwọn mẹ́sẹ̀ bú. Gbogbo wọn dẹ̀ náà wá bá bàbá ní wọ́n testify sí nǹkan tó ṣe lánàá. Àwọn MSS no MSS supported her o. They even antagonize Elejese, everything Elejese. Me, I don't kuma know them. But they just have to tell Baba the truth when Baba called them. Pé ìwà burúkú gbà ló wù lẹ́nu because Baba called everybody in to give him a narrative of what happened. Elétè làwọn obìnrin yẹn, wọ́n máa rí nǹkan kan sọ. Èmi náà ṣe fẹ́ máa make bad. Èmi tẹ́ pé wọ́n paint mi white. Black náà máa ń paint èmi, ó dẹ̀ pay mi gan. Òun ni mo ṣe máa wà distinct. Kọ́ síbi tí máa gbàyọ sí yín tẹ́ bá parọ́ yín tán mi ò jí sọ̀rọ̀ anybody. Ṣé fẹ́ máa ṣe saint at this age? Hello, calm down. Wo ara ọmọ yẹn ò gbọ́dọ̀ má yá o. Ìkọ̀kọ̀ ò gbọ́dọ̀ ṣe ìwọ lórí burúkú olòṣì tó wá láti America tó wá physically assault èèyàn. Ojú àárí máa bo. Ṣé bí o sì ń threaten lánàá olòṣì ọmọ ọ̀ràn kírun adójútì ni. Wọ́n ń pe ọba ìwọ náà wá ń pe ọba olòṣì. Ìwọ ọmọ oníṣẹ́ ọmọ ọ̀ràn kírun tó rè yàn bí ẹ. Ṣé olórí yẹn ń bàjẹ́. Àwa máa fi ń ṣeré báyìí ní lórí kíní. Wá gbó lórí Faramade. You don't become táyà kan máa ń já ṣeré. Gbogbo ìtẹ̀yìn gbé gẹ́gẹ́gẹ́ yẹn kọ ẹ dìmú bí ẹni pé ọ̀la ò ní dé mọ́. Kí la gbé wá sáyé kí là ń gbé lọ. Ẹ̀yin gbọ́ bá tó jẹjẹjẹ títí. Típo ẹ̀ ò ṣí ni. Ó sí. Ó gbọ́ àsìkò sí kálukú ń lò. Àsìkò ẹni lẹ́ni. Ọlọ́la tá nìyí. Tó less than 5 hours. Ní kò ṣúọ̀ fún yín. Béèyàn bá mọ̀ bẹ́ẹ̀ láyé yìí dẹ́ẹ̀dẹ́. Èèyàn wá lùyàn. Gbé kẹ́ bẹ̀rẹ̀ sí ní bẹ̀tẹ̀ gbogbo èèyàn dẹ̀ rí. Tí everybody rí tí wọ́n sọ pé inú bí everybody there were angry at this woman. And you know, Ọlọ́mọ ẹ̀ kí wọ́n rí èdì. Elejese too disappointed me. Even though I cautioned Ọlọ́run ṣe wípé kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ because you people know me now. Inú ti bí mi rí sí Elejese náà but you know, I walked up to him last night. Mo lọ fohùn lẹ̀ fún wọn gidi gan bí mo ṣe ń bọ̀ inú bí mi. Kí lẹ̀ ń ṣe ògbólẹ̀ fún? Àwọn local government councillor mi ó wà náà tó ń govern ẹ̀yin kọ́tẹ́ǹtẹ́ ọ̀pá òṣì kiri ọ̀pá yín wèrè tó yẹ kán yọ lẹ́ka rẹ̀ kán ti bọ́nú orogun àmàlọ́ lòṣì. Kán fi ro àbùlà ọ̀pá òṣì wo lẹ́ fi ń tẹ̀lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n jágbà lọ́wọ́ mi inú yín wọ́n á ṣí gbogbo ìkíní ìdí umbrella tẹ́ ń lò tẹ́ lọ́ ń dalẹ̀kẹ́ olóṣó ń sólẹ̀kẹ́ bò yẹn. Wọ́n á ti bọ́nú omi gbóná wọ́n á fi ro màlàdànù kílẹ̀ ń pọ́nlé. Àwọn ò lè fẹ́ máa lo gàràjé fún. Ọba rọ́bà gidi amọba gidi o. Ọba tí ó bá respect ara ẹ̀ wọ́n á gbọ̀pọ̀ ọwọ́ ẹ̀ wọ́n á yọ gbogbo ń sólẹ̀kẹ́ wọ́n á fi ro màlàdànù. Wọ́n á fi ro lá fún. Ó lè fẹ́ máa lo gàràjé fún. Kọ́nà dìde sáà ń fojú kíní ṣó dákọ́ bá máa yọ ọ̀pá síyàn kó máa fọ ọmọ yàn ìyàwó ẹ̀ ń fọ etí èèyàn wọ́n ń fọ ọ̀pá mọ́. Ṣé fẹ́ pa ni? Ṣé fẹ́ pa ọmọ lọ́mọ ni lẹ́ni tẹ́ pé òun ló mú ọmọbìnrin yìí wá fún yín? Wọlá orí ọjọ́ kan tí bàbá sọ fún yín lánàá ni pé ṣe wọlá orí ọjọ́ kan.
Baba was not happy about it. The whole picture was so distasteful. Very gross. Unacceptable. Ẹ̀yin kan wá ń wẹ̀ wá gbó lórí sórí rádàdà pé kẹ́ sọ pé ẹ má ṣerú ẹ̀ mọ́ nírú bíbá yìí o. Ẹni ẹlẹ́ni ló fọ́ létí pé má ti jẹ́ kó bọ́ta. Ó wá lọ pé àwọn kìíní ẹ tí wọ́n ń kọ́ sórí social media ọ̀dọ̀ blogger tí gbogbo yín lò. Ibi táṣìírí yín ti tú nìyẹn tó bá yẹ náà ẹ̀yin olórí. Báwo ni gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú palace ṣe hit orí wọ́ọ̀lù ọmọ tẹ́ ń gbéṣẹ́ fún within 5 minutes? How did he get there? I'm asking you. It was all premeditated, arranged. Ìwọ tọ́pẹ́ dẹ̀ ń gbèsè. Olórí yẹn get into your head, àbí? Èmi jọ ọmọ nú ẹ, àbí? Wọ́n ti select yín, wọ́n ti choose ẹ. Ẹ má jẹ́ n sọ̀rọ̀, man. Let me just leave it there for Baba's sake. Let me leave it there. Let me leave it there. But she better be okay. Right? Ẹ tell àwọn governor wọ́n ring yín. Tell àwọn notable people. Just all because of Baba. All because of Baba. Orúkọ Baba ni gbogbo yín lò. Kò sí lórúkọ tẹ́ fẹ́ lò láì ṣe pé kọ́kọ́ wá sọ́dọ̀ ẹ lò. Gbogbo yín ṣe gbọ́dọ̀ lò. I came as Abike Jagaban. Ẹ ń bá àwọn èèyàn gidi. Ẹ fẹ́ lọ sọ́dọ̀ Governor Adeleke, Mrs. Titi Adeleke. Kí ni kan ti máa gbọ́ pé nínú palace ẹ fẹ́ lùyàn pa. Wọ́n fọ́ etí èèyàn. Assault, physical assault, right there in Osun State. Baba was not aware of it. And he has done his best when he heard about it. Wọ́n ti kọ́ fún yín, wọ́n bẹ ọmọ yẹn, wọ́n tún compensate ẹ̀ lánàá. Ó ná bàbá lówó tí bàbá ń sọ bẹ́ẹ̀. Bàbá ń bẹ́ẹ̀. Bàbá àgbà yín àdálẹ́ lágbára Ọlọ́run. Ẹ̀rẹ́ mi ló gbà yín. Ẹ̀rọ là lò. Ara wájú yín ò ní dèrò ẹ̀yìn. Ẹ ní rí wàhálà, ẹ ní dààmú. Ọlọ́run àtúbọ̀ máa fún yín lókun àtagbára tẹ́ máa fi ṣiṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́ yìí. Ọlọ́run á wá yà àwọn èèyàn gidi tínú wọn dá tì yín tó máa bá yín ṣe. Kò ń ṣe àwọn ṣèké ṣáájú àwọn ṣekúṣẹ́yẹ. Àwọn tó fẹ́ lùsù yín náà ní láti gòkè tó ń ṣe bí ẹni gidi. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn. Wọn ní dáràn, wọn ní pààyàn, wọn ní bà yín lórúkọ jẹ́. Èèyàn ní bàbá, èèyàn gidi ní bàbá. Inú bí wọn lánàá, inú bí wọn gan pé ẹ dánrú eléèwò tán láàfin mi. Ìwọ lórí burúkú ọmọ òṣì wọn gbọ́dọ̀ bá ní ìṣẹ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ìwọ Bose Kóyìkì eléjèsí. Máa ń Kóyìkì yẹn ó ti ní káyé forúkọ òun sínú orúkọ ẹ pé òun ti kọ̀ ẹ́ l'Amẹ́ríkà. Ẹni burúkú ni ẹ́, ọmọ òṣì. Ó tún brag lánàá ó lóun máa pa. Àní níwájú bàbá. Bàbá just left her pé ó dà pé ó mọ implication nǹkan tó ṣe o. If you know, ó ní sọ̀rọ̀ pé àwọn rúmọlẹ̀ á bínú sí ẹ. Nonsense. We are going to be tagging and asking Baba for disciplinary action. You should be banished. Ẹni bí ní ẹ̀ka ní ẹ. Olórí burúkú ọmọ. Ẹni tó mú ẹ débì kan. Ẹni tó mú wá kó da fún ẹ. Ìwọ tó jámọ́ nǹkan kan tó rí ya bí ẹ tó réyàn bí ẹ. Ó lọ ṣì. Ìwọ tẹ́ pé skirt àwọn Sàlámọ́tù ó lọ ṣì. Àti blouse àwọn ìsáórà ló ń wọ̀ káàkiri l'Amẹ́ríkà táṣọ ò bá ra mọ́ mu. Òbó rí ọkọ ẹ náà tó fi foil paper ṣe ṣù lánàá. Bastard. Ọmọ mi àyákù ẹ̀. Ó tí mo ya fiẹ́lẹ̀ kó ṣìṣe ẹ dáadáa. Kó ṣìṣe dáadáa. Mo fiẹ́lẹ̀ kó ṣìṣe. Kó ṣe pá lè sọ̀rọ̀ títọ̀ lẹ́kọ̀ọ́. Ní pẹ̀lú ọbọ̀ ẹ̀ jáwúra. Ó fẹ́ máa wọ palace, ó fẹ́ máa ṣe bí èèyàn gidi. Àbíkẹ́ ti mú ẹ débẹ̀, ọlọ́wọ́ síbí ti mú ẹ débẹ̀. Ọmọ òṣì. Yeah, bí àwọn group home ló ń bá ṣiṣẹ́ àti school. Ṣé Maryland kan ló ń gbé ni? Màá tẹ̀ lọ wá. Ló fẹ́ pààyàn. Ló ń lérí àfi bí ẹ pé dì ń dì í. Bàbá dẹ̀ ń wọ̀nù ẹ̀ tẹ́ bá bó ṣe ṣe àwọn MSN náà ń control ẹ̀ ń bẹ̀ lánàá. Ó lọ pe ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ olórí ìwánú palace kó wá wo bó ṣe tó ṣe ń ṣe bí àṣìírí. O rò pàgbára ló ń gùn ẹ̀. O mọ̀ pé dì máa ń dìyàn, ẹ̀fún máa ń fúnyàn téèyàn máa fi fọwọ́ ara èèyàn ṣera èèyàn wọ́n sọ fún ẹni. Ọ̀rọ̀ àgbà ni. O ní dákẹ́ àfi tó bá ṣe tinú ẹ̀ tán ojú àwa là. Idiot. Ọmọkọ́mọ adójú ti ni. Olòṣì. Ọmọ òṣì. Ọmọ ọ̀kà. Abáramóore jẹ́ ìkà.
má ṣe ṣẹ́gẹ̀ fún ẹ, jẹ́ kí nǹkan kan ṣọmọ lọ́mọ. Jẹ́ kí nǹkan kan ṣe, you work with vulnerable people, but o lè mú èèyàn kó dehumanize ẹ̀. Kò wá bẹ́ẹ̀, ọ̀pẹ bá jọ ń sọ̀rọ̀, two fighting normal pé ẹjọ́ ń sọ̀rọ̀, exchange of words. Ó dẹ̀ ti mú gbogbo tí lọ gbé fáwọn blogger, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní post gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace. Àwọn tiẹ̀ náà ti ensure pé we told you we will chase her. Ó sọ fún wọn pé àwọn kan wọn chase wọn, wọ́n fẹ́ sí ara wọn rìn lọ ní lánàá. Ẹ jẹ́ lọ ṣe dẹ́ẹ̀dẹ́ mìíràn o. Rubbish. I'm gonna leave all of you. Torí bàbá mi máa jẹ́ kó wà short. But they have to face disciplinary action. Osun State government needs to hear about it. Mo lè escalate ẹ̀ tó kó kọjá bí tẹ́rò. Ṣerú palace òní wá wà níbi tẹ́tí máa jà. Tẹ́tí fẹ́ ṣe lọ́mọ léṣe síbẹ̀ ni. Wọ́n mọ játijàti. Thank you so very much, everyone. It's because they put up a false narrative out there. That's why I said I'm going to come out to do this. Me, if I emphasize the religious púpọ̀ jù, because, you know, àgbàlagbà ni bàbá ọlọ́mọ ẹ̀kí ọ̀ broke. Tó bá ti sówó lọ́wọ́ ọmọkùnrin ọba ọkọ̀ sọba, ó máa di yóò ti yé yín gbẹ̀wò dání ni. Lóṣì, òkú báyàn lé, òrógó ológun dẹ́bi tí aya àti ẹni tó rí nǹkan rẹ̀ tó fẹ́ kú sí díẹ̀, ọwọ́ ẹni tó ti jábọ́ tó ti sọnù ńkọ́, ẹ pẹ̀lẹ́ ti yín ẹkú ti yín, ẹkú bẹ́ ṣe yàn. Rubbish. Ibi tẹ́ẹ̀rò pẹ̀lẹ́ dé tẹ́ẹ̀rò pẹ̀lẹ́ bára yín bẹ̀ lójú àlá yín. Ẹ dédé ríra yín bí ó wá wọ̀ yín lórí àbí ó get into your skull. Ó jẹ́ kẹ́ gbàgbé ibi tẹ́ ti ń bọ̀. Ẹ̀yin èèyàn játijàti. Orí ò pé ọmọ òṣì ọmọ ranù olórí burúkú akúrúyé òṣì. Ló ṣe ó ṣekùn bí gbà pinto. Ẹsẹ̀ rí púnpùnkùn bí ti abirùn. Ẹ bá rí bó ṣe rí bẹ́ẹ̀ ló ń ranjú bí wèrè lánàá mo pé wọ olóṣì tí ń bá ṣe ń kó gbogbo size ẹ̀ dàbí tàjọ nílẹ̀ tí ń bá fi ibi tó ṣọ́ọ̀pù yìí tí fi ṣe ní kó lóhun ti ní mẹ́ńtà ó ṣe máa ní mẹ́ńtà yẹn gangan ní lọ́wọ́ yìí. Ó dàárọ̀ má bínú yọyín Akíbáyọ̀ mi ìmọ̀mọ̀ mi ò wágo ni. I need to go and call lọ́wọ́ Ṣíbíjàre. Fún mi ní nọ́mbà ọ̀wẹ́. Fún mi fóònù ọ̀wẹ́ rárá. Fún mi níyẹn tó fi ń chat. Ó ti wí. Ṣó pé. Ṣó gbé ni. Ọ̀rẹ́ máa WhatsApp ẹ̀. Ẹ ṣé everyone. That is what happened though. Òun náà wá lọ gbé fáwọn blogger àwọn kan bẹ̀rẹ̀ sí ní parọ́ àwọn ọmọ òṣì tó ń lò lórí social media. Ẹ lọ pé èèyàn kan jí sọ̀rọ̀ èèyàn kó yẹ kẹ́ tí mọ̀ wẹ̀ mí before now. Àwọn wo lẹ́yìn intimidate àwọn wo kí lẹ gbé dání tó ń jọ yín lójú. Ẹ lọ wá bí jókòó sí mẹ́rin. Wọn kò bọ́yàn kan mẹ́rin. Àpọ́nlé là ń fúnra wa kò ṣe pé anybody ń bọ́yàn. Mo máa sọ fún yín mo máa ń ra tíkẹ́ẹ̀tì mi fún ara mi ni o. Kò sẹ́ni tó ra tíkẹ́ẹ̀tì fún mi o and I dey pay my bills myself. Ẹ má yẹ kó get wọnú orí yín o. Everybody ló ní nǹkan tó ń ṣe codedly one way or the other. Èèyàn tó bọ̀ ó lè pé ní kinní kan o tó ti yé yín. Eléyìí ọmọ ọ̀ràn kírun olóṣì desperado tó kàn wábi tó máa ń rẹ̀ wọ̀ òun náà fẹ́ di somebody èmi wá jẹ́ mọ̀ pé orú ẹni ibi báyìí ni ẹ èmi á wá gbé ẹ wá màá wá ní mo wá fún ẹ lọ́kọ. Èmi àtẹlẹ́jẹsẹ̀ mi yára máa fún ní ṣù kí n máa kó bàtà fún kí n máa fún lówó díẹ̀díẹ̀ bí ṣe máa ń fún bàbá ṣe fẹ́ nǹkan báyìí jẹ́jẹ́ ká máa fi pọ́nlé àti bàbá wa. Olóṣì olórí burúkú ọmọ àfìgbà tó wá bá bẹ̀jẹ̀ ó tẹ̀ wá gbéléjẹsẹ̀ náà olóṣì ó wá ṣe bí ìgbà tán gbọ́ bá odidi èèyàn gidi èèyàn ńlá kan fún ẹ̀. Olóṣì ṣáínṣáín la rí nínú ọ̀pá wọn lóbi ṣésúrà wà nílẹ̀ kankan kókó sì lọ ọmọ òṣì. Ó dàbọ̀ everybody mo love yín ẹ jẹ́ busy wise can you stop that marry who ẹ jẹ́ ẹ fi mí lẹ̀ o. Ẹni tó lọ di pàǹpá ọ̀tẹ̀ pọ̀ gbogbo wọn ojú òtí ẹ̀ tì yín kí lẹ̀ ń já sí kí ló ń lé yín gangan. Bullshit. Eléyìí ó máa wà power drunk wọn gbọ́dọ̀ èèyàn tó bá jẹ́ òun ló fẹ́ ọba ta lọ sọ́dọ̀ wọn lánàá. Eléyìí á máa ti ní kọ́ lọ má dá wà kó o máa fi bí àwọn èèyàn àtàwọn tó kù ẹ̀ náà wọ́n máa gbé sórí gan. What are they sitting here for? Can't you hear? Kì í ṣe ṣìlí mo kàn wò wọ́n báyìí. Tẹ bá rí wà tí mo wù lánàá ẹ máa sọ pé Àbíkẹ́ yín kọ́ lélẹ̀ ọmọ gbọ́n ni mí nà. Èmi tí wọ́n pé tèmi lẹ fẹ́ wíwí àbẹ́yìn náà kọ̀. Ẹni tá ti mọ̀ kó tó dànà nìyí nà irú èmi kódò tó bá tójú ẹni kún báyìí kò kí ń gbéyàn lọ. Ẹ má máa ṣe story ojú mi ló ṣe ìdọ́ǹtẹ̀ wí àdọ́ǹdè sí. Ẹ má fọ́n personality fẹ́mi mẹ́rin tẹ bá wá wọn tẹ fẹ́ impress. Opportunity lẹ́ni láyé lẹ ṣe wà ń bi tẹ́ wà yẹn o.
ẹ má fi intimidate anybody, ẹ má fi oppress anybody. Ẹ wo olúwo sí tẹ́ fi ń láì mí náà, ṣé tá lè sọ̀rọ̀ ni tí n bá fọhùn jáde á dàbí para fẹ́ sán ọ síbẹ̀ mo dẹ̀ humble yín àbí mo wá ṣe gọ́gọ́gọ́gọ́ kẹ́ lè serve sí mi lọ́wọ́ ni ẹ̀yin á